mo ki wa ni oruko Oluwa wa Jesu Kristi. Mo gbe Olorun ga tori o ni Olorun alagbara. Lift up the name of our God because it is a powerful God. A dupe fun anu to fun wa laaro lati wa ni. Thank God for the mercy that he gave us this morning to be here. A gbe Olorun ga tori o ni Olorun. Lift up our God because it's our God. Olorun lo ran mi si gbogbo aye yi. God send me all this earth. Olorun si ran mi si gbogbo eniyan. God send me to everyone. Tori opo un ni a o mo rara tabi ti a ko kiyesi. Opo un ni a ko mo ti a ko kiyesi. There are so many things we don't know that we did not observe very well. Opo wa lo ro pe Olorun je eni bi. Many of us think God is evil. Opo wa lo ro pe ko ni lati se fun wa bi ko da wa le o. Some of us think he doesn't have something to do for us or he doesn't want to answer us. Opo wa laro wi pe nibo ni iranwo wo ati wa nigba ti Olorun ko fi fun wa. Some of us think where is our help going to come when God has not given us. Sugbon ti a ko mo ni wi pe what we don't know is gbogbo nti a nfe yen. All what we want. Gbogbo nti a nwa yen. All what we are looking for. Gbogbo nti a nbere lowo re yen. All what we are asking is gbogbo e l'Olorun ti se mo iseda re latojo to ti de ile aye. God has done everything since the day you came into this world. O da o pelu alaafia nijo ti o da o ni. He created you with peace the day he created you. O da o pelu agbara ni ojo ti o da o ni. He created you with power the day he created you. O da o pelu oro ati ola ni ojo ti o da o ni. He created you with wealth and honor the day he created you. O da o pelu ipin gbogbo rere patapata lojo ti o da o. Created you with all the goodness the day he created you. Ninu iwe iwe Genesis ori ikini ese ikejidilogbon yen. Genesis chapter 1 verse 28. In the book of Genesis chapter 1 verse 28. Bibeli so wipe Olorun da Adam o si sure fun. The Bible says God created Adam and blessed him. Olorun si fi ohun gbogbo to da si kawo re. And God put everything he created into his care. Olorun fi ohun gbogbo ti o da le lowo. God put everything that he created in his hand. O fun ni agbara ati imo to be ge to fi je wi pe Adam lo so opolopo ohun ti Olorun da loruko ati iyawo re. He gave him power and knowledge so much more that he was the one that named even his wife and most of the things he created. Ni ojo akoko iseda re. On the first day of his creation. Olorun sure fun. God blessed him. Gbogbo nti emi ati ti won se alai ni. All what me and you love today. Gbogbo nti emi ati won se alai mo loni yi. All what me and you did not know today. Ati da mo iseda wa o ti wa lara ere ti Olorun su ni ojo ti o de aye. It has been created together with our being. It has been part of us since the day we were created. Nitori Olorun sure fun o nigba ti a da o. Because God bless you. O si fi ojo ba lori ohun gbogbo ti o da. Make you king over all things I created. O tumo si wi pe this means that Ada o togo. You are created with glory. Ada o ti ola. You are created with honor. Ada o ti oro. You are created with wealth. Ada o ti ore gbogbo. You are created with all the good things. Akoko agbara. Empowerment time. Olorun ran mi si Oloni. God send me to you today. Lati gba ore ati ipin re o. To collect your portion and your destiny. Lati gba ore ati ayo re. To collect your joy and your portion. Olorun mi si Oloni. God send me to you today. Ko le gba alaafia re ati okun re pada lowo alade aye yi ni.
that you can collect back your peace. Alafia ati ore re and all your blessing. Akoko agbara Olorun setan loni lati ja ogba lowo ogun aye re. God is ready to grab you from the battle from the warfare of your life. Gbogbo un ti o salai ni yen. All what you lack. Ti Olorun si ti da fun o yen. That God has created for you. O wa lowo alade aye ni. It is in the hand of the prince of this world. O wa lowo alagbara aye yi ni. It is in the hand of the powerful one. Aye ni mo ti ri ti enikan o ni. Aye ni mo ti ri ti enikan o ni. This one that I can observe. It is only in this one that I observe that some people, somebody we have. Elomi o de ni ni. Elomi o. I want you to concentrate o. Elomi o de ni ni. And another person we don't have. Ki se pe Olorun o da fe ni ti o ni yen o. It's not because God did not make for that person that did not have. Sugbon tori elomi ti won awon kan ti gba lowo e ni. It's because somebody else has collected it from him. Won ti gba ori e, won ti gba ipin e. They have collected his portion, they have collected his blessing. Won ti gba ara e lowo e. They have collected his staff. Won ti gba gbogbo nti Olorun fun pe ko ni. They have collected all what God gave him to have. Alade aye yi ni. The prince of this world. Alagbara aye yi ni. The strong man of this world. Eni buburu aye yi ni. The wicked one of this world. Awon ika aye yi ma ni. It is the wicked people of this world. Awon ika nibi ti won ti bi oyen. The wicked one where you were born. Awon alagbara nibi ti won ti bi oyen. The strong man where you were born. Awon eniyan buburu nibi ti won ti bi oyen. The evil ones where you were born. Awon ni won gba ore re lojo ti o de ile aye. They are the one that collected your blessings the day you came into this world. Awon ni won gba ipin re lojo to de ile aye. They are the one that collected your portion the day you came. Mo fẹ́ ka Genesis orí kìíní ẹsẹ̀ kejìdínlọ́gbọ̀n yẹn. Genesis chapter 1 verse 28. Má kà ní Yorùbá. Ọlọ́run sì súre fún wọn. A jẹ́ kí n bẹ̀rẹ̀ láti verse 27. Genesis chapter 1 from verse 28. Bẹ́ẹ̀ ni Ọlọ́run dá ènìyàn lé àwòrán rẹ̀. Lé àwòrán Ọlọ́run lé ó dá àti akọ àti abo lé ó dá wọn. Bẹ́ẹ̀ ni Ọlọ́run dá ènìyàn lé àwòrán rẹ̀. Lé àwòrán Ọlọ́run lé ó dá àti akọ àti abo lé ó dá wọn. Verse 28 wi pe Olorun si sure fun won Olorun si wi fun won pe e ma bisi ki e si ma re si ki e si gbile ki e si se ikawo re ki e si ma joba. Let me finish so you can read. Olorun si sure fun won o si wi fun won pe e ma bisi ki e si ma re si ki e gbile ki e se ikawo re ki e si ma joba lori eja okun ati lori eye oju orun ati lori ohun alaye gbogbo tin ra ko lori ile. Olorun si wi pe ki e si mo fi ewéko gbogbo ti o wa lori ile gbogbo ti n so eso fun yin ati igi gbogbo ninu eyi ti i se igi eleso ti n so eyi ni yoo si ma se ounje fun yin ati fun gbogbo eranko ile ati fun gbogbo eye oju orun ati fun gbogbo ti n ra ko lori ile ti i se alaye ni mo fi ewéko tutu gbogbo fun le ounje. O si ri bẹẹ Olorun si dun gbogbo ti o da si kiyesi daradara ati asale ati owurọ o di ọjọ kẹfà. From verse 27 to 29 or 31 you can read. Hello. Can you read? So Genesis chapter 1 verse 27. He created man. Yes. His own name. Yes. In the image of God created him. Male and female created in them. And God blessed them. And God said to them, be fruitful and multiply. And replenish the earth. And subdue it. And have dominion over the fish of the sea. And over the fowl of the air. And over every living thing that move upon the earth. Verse 29. And God said, behold, I have given you every herb bearing seed, which is upon the face of the earth,
and every tree in which is the fruit of the tree, eating seed, to you it shall be for meat, and to every beast of the earth, and to every fowl of the air, and to everything that creepeth upon the earth, wherein there is life. I have given every green herb for meat, and it was so. And God saw everything that he had made, and behold, it was very good. This is our creation from the beginning. Nígbà tí Ọlọ́run dá ènìyàn, Ọlọ́run dá wọn ní àwòrán rẹ̀. Ọlọ́run sì fi ó fi ohun gbogbo sí ìkáwọ́ wọn, ó súre fún wọn. Ó tó di pé aládé ayé dé. Ní ìwé Genesis orí ìkẹta yẹn. In that book of Genesis, chapter 3. Mo fẹ́ kà láti ẹsẹ̀ ìkíní. I want to read from verse 1. Àkọlé ní orí Bíbélì mi ń bí sọ wípé ìṣubú ènìyàn, màá wá kà láti ẹsẹ̀ ìkíní. The title of my own Bible here says, the fall of man. Láti ẹsẹ̀ ìkíní, ó ní ejò sáà ṣe alárekere kejì ẹranko ìgbẹ́ yòókù lọ tí Olúwa Ọlọ́run ti dá. Ó sì wí fún obìnrin náà pé òótọ́ lé Ọlọ́run wípé ẹ̀yin kò gbọdọ̀ jẹ gbogbo èso igi ọgbà. Obìnrin náà sì wí fún ejò náà pé àwa máa jẹ nínú èso igi ọgbà, ṣùgbọ́n nínú èso igi nì tí ó wà láàrin ọgbà, Ọlọ́run ti wípé ẹ̀yin kò gbọdọ̀ jẹ nínú rẹ̀, bẹ́ẹ̀ lé ẹ̀yin kò gbọdọ̀ fọ́ọ̀kàn kí ẹ̀yin kí ó má baà kú. Ejò náà sì wí fún obìnrin náà pé ẹ̀yin kì yóò kú ikú kíkú kan, nítorí Ọlọ́run mọ̀ pé lé ọjọ́ tí ẹ̀yin bá jẹ nínú rẹ̀, nígbà náà ni ojú yín yóò là, ẹ̀yin ó sì dàbí Ọlọ́run. Ẹ ó mọ rere àti búburú. Nígbà tí obìnrin náà sì rí pé igi náà dára ní jíjẹ, àti pé ó sì dára fún ojú, àti igi tí fẹ́ láti mú ni gbọ́n, ó mú nínú èso rẹ̀, ó sì jẹ́, ó sì fi fún ọkọ rẹ̀ pẹ̀lú, òun sì jẹ́. Ojú àwọn méjèèjì sì là, wọ́n sì mọ̀ pé wọ́n wà ní ìhòhò. Wọ́n sì gan ewé ọ̀pọ̀tọ́ pọ̀, wọ́n sì dá ìbàntẹ́ fún ara wọn. Wọ́n sì gbọ́ ohun Olúwa Ọlọ́run ó rìn nínú ọgbà ní ìtura ọjọ́. Ádámù àti aya rẹ̀ sì fi ara pamọ́ kúrò níwájú Olúwa Ọlọ́run láàrin igi ọgbà. Olúwa Ọlọ́run sì kọ sí Ádámù, ó sì wí fún un pé níbo ni ìwọ wà? Ó sì wí pé gbogbo ohun rẹ nínú ọgbà, ẹ̀rù sì bà mí nítorí tí mo wà ní ìhòhò, mo sì fi ara pamọ́. Ó sì wí pé táàlẹ́ ó wí fún ọ pé ìwọ wà ní ìhòhò, ìwọ á jẹ nínú igi nì, nínú èyí tí mo pàṣẹ fún ọ pé ìwọ kò gbọdọ̀ jẹ. Ọkùnrin náà sì wí pé obìnrin tí ìwọ fi pẹ̀lú mi, ó ní ó fún mi ní èso igi náà, èmi sì jẹ. Olúwa Ọlọ́run sì bí obìnrin náà pé ewo ni ìwọ ṣe yìí? Obìnrin náà sì wí pé ejò ló tàn mí, mo sì jẹ. Olúwa Ọlọ́run sì wí fún ejò náà pé nítorí ìwọ ti ṣe èyí, a fi ìwọ nínú gbogbo ẹran àti nínú gbogbo ẹranko ìgbẹ́, inú rẹ ni ìwọ ó máa fi fà, erùpẹ̀lẹ̀ ni ìwọ ó sì máa jẹ ní ọjọ́ ayé rẹ gbogbo. Èmi ó sì fi ọ̀tá sáàrin ìwọ àti obìnrin náà, àti sáàrin irú ọmọ rẹ̀ àti irú ọmọ rẹ̀, òun ó fọ ilé orí, ìwọ ó sì pa ní gìgísẹ́. Fún obìnrin náà lè wípé èmi ó sọ ìpọ́njú àti ìlóyún rẹ di púpọ̀, ní ìpọ́njú ni ìwọ ó máa bímọ, lọ́dọ̀ ọkọ rẹ ni ìfẹ́ rẹ yóò máa fà sí, òun ni yóò sì máa ṣe olórí rẹ̀. Ó sì wí fún Ádámù pé nítorí tí ìwọ gbọ́ wọn aya rẹ gbọ́, ìwọ sì jẹ nínú èso igi náà, nínú èyí tí mo ti pàṣẹ fún ọ pé ìwọ kò gbọdọ̀ jẹ nínú rẹ̀, á fi ilẹ̀ bù nítorí rẹ̀, ní ìpọ́njú ni ìwọ ó máa jẹ nínú rẹ̀ ní ọjọ́ ayé rẹ gbogbo. Ègún òun òṣùṣú ni yóò máa wù jáde fún ìwọ, ó sì máa jẹ ewéko ìgbẹ́. Lé ogún ojú rẹ ni ìwọ ó máa jẹ títí ìwọ fi padà sí ilẹ̀, nítorí inú rẹ̀ lẹ àti mọ́ wá erùpẹ̀ sáà ni ìwọ ó sì padà di erùpẹ̀. Màá fẹ́ kẹ́ ẹ kà á ní òyìnbó láti fẹ́ Swan débi tí mo kà dé yẹn, kó lè fún tá à ń ṣe ní ìtumọ̀. Genesis chapter 3 verse 1. Now the serpent was more subtle than any beast of the field which the Lord God has made. And he said unto the woman, yeah, as God said, ye shall not eat of every tree of the garden. And the woman said unto the serpent, we may eat of the fruit of the trees of the garden. But the fruit of the tree which is in the midst of the garden, God has said, ye shall not eat of it, neither shall ye touch it, lest ye die. And the serpent said unto the woman, ye shall not surely die, for God doth know that in the day ye eat thereof, then your eyes shall be opened, and ye shall be as God, knowing good and evil.
And when the woman saw the tree was good for food, and it was pleasant to the eyes, and a tree to be desired to make one wise, she took of the fruit thereof, and did eat, and gave also unto her husband with her, and he did eat. And in the eye, and the eyes of them both were opened, and they knew that they were naked. And they sewed fig leaves together and made themselves aprons. And they heard the voice of the Lord God walking in the garden in the cool of the day. And Adam and his wife hid themselves from the presence of the Lord God amongst the tree of the garden. And the Lord God called unto Adam and said unto him, where art thou? And he said, I heard thy voice in the garden, and I was afraid because I was naked, and I hid myself. And he said, who told thee that thou was naked? As thou eating of the tree, thereof I commanded thee that thou shouldest not eat. And the man said, the woman thou hast given to me to be with me, she gave me of the tree, and I did eat. And the Lord God said unto the woman, what is it that thou hast done? And the woman said, the serpent beguiled me, and I did eat. And the Lord said unto the woman, and the Lord said unto the serpent, because thou hast done this, thou hast caused above all cattle and above every beast of the field, upon thy belly shalt thou go, and thus shalt thou eat all the days of thy life. And I will put enmity between thee and the woman, and between thy seed and her seed, and he shall bruise thy head, and thou shalt bruise his heel. Unto the woman he said, I will really multiply thy sorrow and thy conception. In sorrow thou shalt bring forth children, and thy desire shall be to thy husband, and they shall rule over thee. And unto Adam he said, because thou hast hearkened unto the voice of thy wife, and hast eaten of the tree, of which I commanded thee, saying, thou shalt not eat of it. Cursed is the Amen. E ma binu kini internet e lo nse bakan. And for thy sin, in sorrow thy sin life. For tongue also and he shall bring it forth to thee, and thou shalt eat the herb of the field. In the sweat of thy face, thou shalt eat bread, till thou return to the ground. For out of it was thou taken, for dust thou art, and unto dust thou shalt thou return. Gbigba ominira agbara ati ipin re lowo alade aye yi. Gbigba ipin re ominira re ati alafia re lowo alade aye yi. Collecting back your portion, your peace, and your peace of mind and your blessing from the prince of this world. Yes, gbigba alafia re ati ore re lowo alade aye yi. Collecting back your good things from the prince of this world. Ki o to di aye lawon ri ogo saju ti ri ogo re. Before you get to the head, those who used to see glory before the owner of the glory have seen your glory. The wicked ones. The wicked ones. Awon ika eniyan, awon alagbara aye. The wicked ones, the strong men of this world. I want to read Ogun yen saju ki iwo to ri. They have seen your glory before you see it. Esu ti sa ri wi pe Olorun ti seda Adam o si ti se li Ogo. The devil have seen that God has created Adam and has glorified it. O de ri wi pe ohun need lati lo ba won ko le gba Ogo yen lowo o. And he has seen that he need to go and meet them. Able to collect that glory from them. O ti mo pe Olorun fun o ni alaafia. He has known that God gave you peace. O ti mo pe Olorun fun o ni agbara. He has known that God gave you power. O ti mo pe Olorun fun o ni ibukun. He has known that God gave you blessing. O ti mo pe Olorun fun o ni ayo. He has known that God gave you joy. O ti mo wi pe Olorun o fun o ni ojo iwaju. He has known that God gave you a future. O ti mo wi pe Olorun to da oyen o ti se asepe lati ojo ibere akoko. He has known that God that created you has perfected you from the beginning. Esu o sai mo mo nto ori gba lowo Olorun. The devil knew what you collected from God. Esu mo nto gba lowo eleda re.
devil knew what you collected from your creation. Esu mo wi pe ohun o ni ojo iseda lo ti ju ohun gan lo. The devil knew that it was from creation that you are born again. Esu mo wi pe Olorun ti si o li ogo ti da o pe. The devil knew that God has glorified you and he has completely created you. Esu mo wi pe ada o ju ohun gan lo. The devil knew that you were created more than him. O iwo lo mo ipin re Esu ati ota aye re mo ipin re won mo nto yan. It is you that doesn't know your portion. The devil and the enemy of your life knew what your portion is that God gave you. Alagbara ninu aye yi ni. He is the strong man of this world. Alade aye yi ni. The prince of this world. Ohun to se loju Adamu niyan. That's what he did in the day of Adam. O de ri jagba o gba gbogbo ipin e pata lowo Adamu. And he was able to grab it from Adam. O gba gbogbo ti Olorun fun Adamu o gba lowo Adam. Collected everything that God gave to Adam. Aladi aye yi ni. The prince of this world. Awon lagbara lowo alarada. He had one that used to collect star from the owner of the star. Awon ni won man gba ara lowo alara ti won si fi pa mo won o ni lo won o si ni di o lo ti o fi ko laye. The one that will collect the glory from the owner and they will not use it and they will not let the person use it. Awon ni agba alaafia, agba ire, agba owo, agba ise, aya ojo iwaju eyan, oko ojo iwaju eyan, ni ojo to di aye na ti ri gbogbo e, awon ni won gba lowo eyan ti so eyan da lai ni. Aladi aye yi ni. Aladi aye yi ni. Awon alagbara ninu aye yi ni. The strong men of this world. Akoko to fun emi ati wo loni. It is time for me and you today. Lati gba ipin wa pada lowo awon alagbara. Mo fe bo gbadura leni ni o. I want to pray with you today. Mo fe bo gbadura loni lati gba ipin re pada. Mo fe bo gbadura. I want to pray for you today to collect back your portion. Lowo alade aye yi. I want you to collect back your portion from the prince of this world. Akoko agbara. Power time. Olorun fi iran la kan mi. God showed me a mighty vision. O fi han mi ninu aye yi. He showed me in this world. O ni ki wa wo gbogbo ire awon to wa ni aye. Then I come and see all the blessings of those who are in the world. O ni gbogbo ore ti won bere lowo on pata lohun ti da mo won lojo iseda ko si ti won ese nbere to nse se fe se ohun ti se. What they are asking him, everything he has created it with them in the day of creation. There's nothing they are asking him now that he just wants to do. He has done it already. Oni wa wobi to wa. He said as you come and look at where it is. Mo wa o wa fi ogun la yen han mi bottom pit. Can you show me that bottom pit? Nibi ji iri aye gbogbo eyan wa. Where all the blessings of everybody is. Olorun wa ni se mo ti ri. God now said, have you seen it? Mo ri ko si ore ti o si nbe ni ile aye. There is no blessing that is not there in this world. Olorun ni. Olorun so wi. Iri aye eniyan gbogbo lo wa nibe yen o. All the blessings of everybody on earth is there. O ni ki won ki o lo sinu ogbon lo mu ni. Then they should just go to that bottomless pit to go and pick. Ki won lo mu iri aye won to wa nibe. Go and pick the blessing that is there. Olorun ni ko si lowo ohun mo. God said it's not in his land anymore. O lo inu ogbon lo wa. It is inside that bottomless pit. Mo wa beere Olorun pe bawo lo se denu ogbon. I now ask God, how did it get into this bottomless pit?
oko ti iwo nwa yen ko si lowo olorun ati da mo olojo iseda sugbon won gba lowo re won so sinu ogun ni that one that you are looking for is not no more in the hand of God but they contend it from you in the day of creation aya to nwa yen won ti jagba lati igba iwe re won so sinu ogun ni that why you are looking for they have grabbed it from when you were small they throw it inside the bottomless pit omo to nwa won gba sinu ogun ni that child you are looking for they collected it to be living in the bottomless pit oro ola owo ile oruko iyi alafia gbogbo nti aye e need ti wo ro po salai ni yen ko si lowo olorun won gba sinu ogun ni all the good things that you need your life needs that you are craving for is not in the hand of God anymore. It is inside the bottomless pit. Because the strong wicked ones are inside this world that collected it. Akoko agbara. Empowerment time. Ohun ti eyan o mo lo ma nda mu eyan. Ohun ti eyan o mo, what you do not know. Ohun lo ma nda mu eyan. Nitori o se alaimo. O ni Bible se so wi pe awon eniyan mi segbe won se alaimi won jiya won ni iponju won se aisan. Won wa ninu ide nitori won o ni imo. Hello. My people perish their because they lack knowledge. Nitori ainimo, nitori ailoye, nitori aimo ki se pe alopo lo sugbon nitori a o mo. O je ka se alaimi ohun pupo. It's not because we don't have sense or because we don't know because we lack the knowledge. Bibeli ni eyin o mo otito. The Bible says ye shall know the truth. Otito yo wa so yin di ominira. And the truth shall set you free. Otito yo wa suran yin lowo. And the truth will help you. Otito yo wa bukun fun yin. And the truth shall bless you. Otito yo wa la ona yin. And the truth shall open your way. Otito yo wa fun yin ni alaafia. Ni odo ti eyan ba ti mo otito. The day that somebody knows the truth. Odo yen logun aye ese. That is the day the battle of his life. Ori aye re nbe le owo alagbara. The blessing of your life is in the hand of the strong man. Ipin re nbe lowo alagbara ninu aye yi na ni. The portion is in the hand of the strong man. Ire re ayo re ohun to Olorun wa yen o wa lowo alagbara kan ni. Afike emi ati e mo ka si gba ipin wa pada lonu. Unless me and you go and collect back our portion. Ohun pupo ni mo ti ri ninu ise iranse. I have seen so many in the ministry. Mo ri omo ti o gboran ti o je alaigboran buruku tawon obi e bere si ni ba won feju esun ni school won se gba omo iya alaigboran awon obi e wa so fun mi pe e ba wa gbadura fomo igba ti mo ma gbadura fomo yen mo ri pe esu fi pamo sabe step abe staircases ninu ile kan na lo fi pamo si. There was an instance of a particular child that is stubborn. When I prayed about it, I saw that the devil put him under the step. Won fi pamo sinu okunkun kan ni. He was kept under one darkness. Iyen lo wa bi iwa buburu ati aigboran ati ipani to nwo loju aye omo kekere. Hello. That was what gave back to that kind of attitude, that stubborn attitude he was exhibiting in the real life. Nitori wipe alagbara aye o fi pamo sibi kan. Because the strong man of this world hide him somewhere. Ninu aimokanmokan awon obi re alu won ojojumo na ma nlu nitori ko ye won. Because of the influence of his parents, they beat him every day because they don't understand.
Igba ti lulu oran na wa ni pastor ejoba wa gbadura for mo. When they were tired of meeting, that was when they now thought of pastor please help us pray for this. Igba ti lulu wa gbadura ti mo wa so nti mo ri mo wa gbadura for mo ogun ye de se. When I now pray and I told them what I saw, and I pray for the child and God took control of this situation. O sele ni Africa ni Nigeria o tun sele ni Oyinbo ti mo wa. It happened when I was in Africa. It happened in this same London where I am now. Akoko agbara to ba je pe oye ye eniyan ni when the man understand to ba je pe imo wa to ba je pe oye wa tan ni if our knowledge is complete ti oye aye ye wa that we understand this word very well ti oye emi ye wa that we understand spiritual things very well abalagbara lori ogun aye yi pupo nigba ti o ti to ba ti ye o when the truth you have understood it o ma jogun agbara ninu oye otito to ye o yen you will inherit the power under that knowledge under that understanding of that truth that you understand iyen lo ma fun e lagbara lo lati se ogun aye e that is what will give you power to overcome the warfare akoko agbara akoko agbara o ni bibeli so ninu iwe efesu ori keji yen pe emi agboran to nsise ninu awon omo isese yi Ephesians chapter 2 verse 2 pe emi to nsise ninu awon ma lai gboran emi to nsise ninu awon ma lai gboran akoko agbara empowerment time mo fe ki o gbadura laaro yi I want you to pray this morning nitori oye oye o lati gbara re lowo agbara aye because you will understand to deliver yourself from the power of this world mo fe ka iwe fesu yen fin ori kini ati ori kini si ori keta and you know, it's all the from verse 1. Chapter what, sir? Chapter 2, verse 1. From verse 1 downward, anyway. Okay. And you know, it's all the IE. Nigba tia, you ti kuni tori rekoja tia, say. Ninwe, you tia, you tini. Gege bi pa tia ye yi. Gege bi alashi agbara ujuol. Emitin si seni si ni ninu awon omo alai gboran. Hello. Actually, this sir. Yes. And you he had quickened who were dead in trespasses and sins. Continue, please. Where in time past ye walked out of this world. According to the prince of the power of the air, the spirit that now worketh in the children of disobedience. Can you imagine? According to the prince, I want you to mufake kiesi ese to soro yen. According to the prince, to note that particular verse. Only according to the prince of the power of the air, the spirit that now worketh in the children of disobedience. Gege bi emi tin sise ninu yo baba bible mi so wi pe oni gege bi ipati aye yi gege bi alase agbara oju orun emi tin sise nisisiyi ninu awon omo alai gboran alase agbara oju orun according to the force of this word according to the prince of the power of the air the spirit that now worketh in the children of disobedience awon na sise ninu adamu ati efa lojo leyin to ti mo ti to bai emi ya lo sise ninu efa iyawo re pe e mo gboran si nto Olorun so the that sense spirit that worketh in him even though after he has known the truth that same spirit still worketh in him don't hear what God has said to disobey the truth of God lati sai gboran si otito si ipinu
si fe, si ododo, si lana ti olorun fun won, ki se tori olorun, sugbon ki won ba le segun, ki won ba le bori, ki won ba ki le ri olorun ba le se laye won, olorun se fun won ni lana yen. Sugbon emi, emi ati agbara ofurufu yen o sise ninu won lati lodi si ife olorun. So that they can walk in all the precepts that God gave them. That is why God gave them the precept. But because so that they can walk against it, that is why that spirit walks inside them. Agogo agbara. Empowerment time. Esu ti tan o je ni. The devil has deceived you. Esu ti tan mi je. O lo awon ogun ile baba to ogun ile iya wa. He used the warfare of our father and our mother. O lo so lo aje, o lo emere, o lo lebon logun, o lo adam se. Ko ba le segun wa. Ko ba le gba ipin wa. Akoko agbara. Akoko agbara. Ni ojo ti won ti bi omo l'olorun ti sure fun omo gbogbo lo ti sase pe iseda ko okan that was the same day that God has blessed all the children ki, and he has perfected ki, every creation ki se pe nigba to mo ba wa daye tan to wa ndagba l'olorun ese ma ma fun no ati yan ipin lati orun olorun ti sure fun o ti fun kaluku ni ti o je ni aye. Akoko agbara. Empowerment. Ni ojo Jesu Christi. In the name of Jesus Christ. Bi awon amuye se ri iyawo re, awon oloju wa laye won a ri nto nbo latorun. Just like the wise men saw the star of Jesus. People that have eyes, they are in this day. What is happening? What is coming from heaven? Wise men, awon amuye yen won le je babalawo, won le je olorisa, won le je oso, won le je aje, won le je woli, won le je afa, won le je emere. Awon amuye lojo Jesu amuye daada ni won, sugbon gbogbo awon ti mo daruko ina ni won ni oju inu lati ri ohun ti o nbo lati orun. But in the days of Jesus, they are good white men. But in now, there are many people that have all these gifts that we can liken to white men. That might have seen what you were supposed to be before you got to the end. And once you mourn, lati jagba. And they know how to grab it. Abilati power down. Or to even kill you. Lojo Jesu Oluwa Oba ni ti ri. In the day of Jesus, that king was the true king. O ti ri pe a bi omo kan alagbara ni ologo ni oba ni o si je, o si ranse pe e lo ba me padanu. Nta awon ogun idile se fun wo na niyan. In the day of Jesus, that king has seen it. And he sent people to go and kill him, that they will not to give back to his child. Go and kill that child. That is what family warfare, that's what it did to you. Oh, Matthew chapter 2, yeah. It's in the book of Matthew chapter 2. Akoko agbara. Empowerment. Ika o konti o sele. Won le tori enikan pa gbogbo aye run. The wicked man does not care what will happen. They can kill the whole world because of family. Osu ati aje emere lebo logun Adam se yen won o konti o da. Won le gba gbogbo ogo lowo gbogbo eyan kan gbe fun enikan soso. People and give it to only one person. Ibi ti soro wo ti wa niyan. That is where the source of our problem. Ibi ti soro temi ti wa niyan. That is where the source of my problem. Olorun ki se eka. God is not a wicked. Olorun ki se eni bi. God is not a wicked person. Ohun to dara bi olowo dara lo dara bi alaso. Olorun to da taye lo da kende. O da wa bakan na, o sure fun wa bakan na. God has created the rich man is the same person that created the
created us the same way. Bẹ́ẹ̀ni, ó sì fún kálukú ní ìpín tiẹ̀. And gave each and every one his own portion. Ṣùgbọ́n ayé níkà. Èèyàn burú. Èèyàn burú pẹ̀lú. Ẹ má bínú network ni o. Àkókò agbára. Àkókò agbára. Sátánì nínú àrè kéreké rẹ̀. Sátánì. Ó gbọ́n ju àwọn ẹ̀dẹ́ ènìyàn lọ. Ṣùgbọ́n Ọlọ́run ju Sátánì lọ púpọ̀. Bí àwọn ìka ṣe ń ṣe bẹ́ẹ̀ náà làwọn òbí mìíràn máa ń ṣe. Wọ́n lè gbáre lọ́wọ́ ẹ̀gbọ́n kan gbé fẹ́ àbúrò, wọ́n lè gbà lọ́wọ́ àbúrò kan gbé fẹ́ ẹ̀gbọ́n, wọ́n lè gbà lọ́wọ́ gbogbo ọmọ kan gbé fẹ́ ọkọ ṣoṣo. Ari ka nínú Bíbélì bẹ́ẹ̀. Ó dẹ̀ tún ṣẹlẹ̀ lójú ayé tá a rí lẹ́nu ìgbà tá a bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí náà. Àkókò agbára. Àkókò agbára. Àkókò agbára. Kí ló wá máa ń fún èṣù ní agbára láti gba ìpín wa? Ó fún ni, kíní yẹn fún ni agbára láti gbà lọ́wọ́ Ádámù ṣùgbọ́n kò fún lọ́jọ́ Jésù. Mo fẹ́ ka ìwé Matthew fún yín. Láti orí ìkẹrin ẹsẹ̀ ìkíní sísàlẹ̀. Nígbà náà lè adarí Jésù sí jù láti ọwọ́ ẹ̀mí láti dán wò lọ́wọ́ èṣù. Ẹ jẹ́ kí n kà á tán. First two, a sọ pé nígbà tí ó sì ti gbà wẹ̀lé ogójì ọ̀sán àti ogójì òru lẹ́yìn náà ni ebi ń pa á. Ẹsẹ̀ ìkẹta, nígbà tí olùdánwò dé ọ̀dọ̀ rẹ̀, ó ní bí ìwọ́ bá ṣe ọmọ Ọlọ́run pàṣẹ kí òkúta wọ̀nyí di àkàrà. Ṣùgbọ́n dáhùn wípé a ti kọ̀wé rẹ̀ wípé ènìyàn kì yóò wà láàyè nípa àkàrà nìkan bí kò ṣe nípa gbogbo ọ̀rọ̀ tí ó ti ẹnu rú Ọlọ́run jáde wá. Ọ̀rọ̀ tó ń mọ̀ ló fi ń da lóyìn, ẹ̀yin ò mọ̀ òtítọ́, òtítọ́ yóò sọ yín di òmìnira. Let me continue. Nígbà náà ni èṣù gbé e lọ sókè sí ìlú mímọ́ ni, ó gbé e lé ṣoṣo tẹ́ḿpìlì, ó sì wí fún un pé bí ìwọ bá ṣe ọmọ Ọlọ́run bẹ́ sílẹ̀ fún ara rẹ̀. Asa àti kọ̀wé rẹ̀ pé yóò pàṣẹ fún àwọn angẹ́lì rẹ̀ nítorí rẹ̀, ọwọ́ wọn ni wọn ó sì gbé ọ sókè kí ìwọ kí ó má bàa fẹsẹ̀ rẹ̀ gún òkúta. Jésù sì wí fún un pé atúnkọ pé ìwọ kò gbọdọ̀ dán Olúwa Ọlọ́run rẹ wò. Èṣù gbé e lọ sí orí òkè gíga ẹ̀wẹ̀, ó sì fi gbogbo ilẹ̀ ọba ayé àti gbogbo ogo wọn hàn. Ó sì wí fún un pé gbogbo nǹkan wọ̀nyí lé èmi ó fi fún ọ bí ìwọ bá wólẹ̀ tí o sì forí balẹ̀ fún mi. Nípa náà ni Jésù wí fún un pé padà kúrò lẹ́yìn mi Sátánì, nítorí akọ̀wé rẹ̀ pé Olúwa Ọlọ́run rẹ ni kí ìwọ kí o forí balẹ̀ fún, òun nìkan ṣoṣo ni kí ìwọ kí o máa sìn. Nípa náà ni Èṣù fi sílẹ̀ lọ sí kíyèsí àwọn angẹ́lì tọ Jésù wá, wọ́n sì ń ṣe ìránṣẹ́ fún Jésù Kristi. Matthew chapter 4 verse 1. Then was Jesus led up of the spirit into the wilderness to be tempted of the devil. And when he had fasted 40 days and 40 nights, he was afterward an hunger. And when the tempter came to him, he said, if thou be the son of God, command this stone to be made bread. But he answered and said, it is written, man shall not live by bread alone, but by every word that proceeded out of the mouth of God. Then the devil taketh him up to the holy city and set him on the pinnacle of the temple and said to him, if thou be the son of God, cast thyself down. For it is written, he shall give his angels charge concerning thee, and in their hand thou shalt bear thee up, lest any time thou dash thy foot against the stone. And Jesus said unto him, it is written again, thou shalt not tempt the Lord thy God. Again the devil taketh him up to an exceeding high mountain and showed him all the kingdoms of the world and the glory of them, and said to him, all these things I will give thee, if thou wilt fall down and worship me. Then Jesus said unto him, get thee hence,
Satan. For it is written, thou shalt worship the Lord thy God, and him only shalt thou serve. And the devil liveth him, and behold, angels came and ministered unto him. Akoko agbara. Empowerment time. Olorun Satan lati gba wa loni. God is ready to deliver us. Ti awa pelu ba Satan lati bo. If we ourselves we are ready to listen. O wa sodo Jesu lo to bo se lo sodo Adamu. Devil came to Jesus of a truth, not as the way he went to Adam. Sugbon ko ri ohun ko gba lowo Jesu Christ. But he did not, for he was not able to collect anything from Jesus Christ. Nitori pe Jesu ni agbara Olorun. Because Jesus have the power of God. Nitori pe Jesu mo otito. Because Jesus know the truth. Otito yen wa sodo mi ni la lowo Satani. And that truth liberated him. Yes, lowo Satani. Ati wipe and more so, Jesu ti gbadua o si ti gba awe. Jesus has fasted and prayed. Ati wipe and more so, Jesu Christi ko da ese. Jesus Christ is not free. Ko je ko ni anfani lati gba ipin Jesu lowo Jesu. Does not let him have that privilege to connect the portion of Jesus Christ. Ko de je ki oba Herodu yen na lagbara lati le pa Jesu. And does not have that finger of have the power to kill. Nitori pe oh, Jesu ni agbara Olorun. Does have the power of God. Jesu mo otito. Jesu Christi, Olorun wa pelu re. Jesus Christ, God is with you. Oun a si ma gba adura ati awe. And he pray, fast and pray. Akoko agbara. Empowerment time. Akoko agbara. Empowerment time. Ko si n to fi lagbara lori Adamu ati emi ati wo pelu bi ko si ese wa. There's nothing that gave him power over him. Adam, and both me and you, it's not for our sin. Iwe Efeso ori keji ese kini ti mo kayo ni eyin le o so di aye nigba ti eyin ti ku nitori ire koja ati ese yin ninu eyi ti eyin tin rin ni gege bi ipa ti aye yi gege bi alase agbara oju orun emi tin sise nisisin ninu awon omo alai gboran. That Ephesians that I read said, and you are speaking who are dead in trespasses and sin. We are in the time as you walk according to the course of this world, according to the prince of the power of the air, and the spirit that now walketh in the children of disobedience. The Bible says, when we were saved, as you could, and we are died. The Bible we pay. The Bible says, and it can to ban desert ye soon. Whosoever sinned is of the devil. The Bible tun we pay. And the Bible says, Ojo Olorun ki ri ese. I shall not be holy. Things cannot glory in his presence. Bibeli tun wa so fun mi pe Bible says, I gboran wa. Our disobedience. Oni beyin ba ko ti e so te. That if you refuse, and you rebel, I'll feed down yin. You shall be consumed with swore. Only ṣugbọn ti e ba gboran e o jere ile na. For example, if thou listen, if thou are obedient, thou shalt eat the fruit of the land. So nti mo nso ni wipe what I am saying, igba ti igboran wa ba pe bi iwe mimo se so ni iwe 2 Corinthians chapter 10 verse 6 that when our obedience is complete according to the book of 1 Corinthians chapter 10 verse 6 yes 2 Corinthians nigbati yes nigbati igboran wa ba pe when our obedience is complete l'olorun o gbesan igboran wa that is when God will repent all disobedience ituma ni pe ka ni Adamu ati Eva ti won kiesi igboran pe oluwa ni e se ye ma se yi ka ni won gboran ni olorun lo ma wa ta fi ogun aye won bu o lo ma wa to ba ba isu aye won yen wi it means that if Adam and Eve ba obedience and they were observant to listen, to obey what God has told them. It is God himself that will come and destroy the devil of their life. Ṣugbọn tori won se igboran si ododo Olorun. But because they were disobedient to the truth of God.
ogun aye won bori won. The battle, the warfare of their life overcame them. Esu aye won segun won. The devil of their life conquered them. Ota idile won pada bori won na ni. The enemy of their family overcame them. Ogun idile won pada bori won na ni. Battle of their family overcome them. Nitori won se agboran si ife Olorun. Ṣùgbọ́n Jésù ṣẹ́gun aládé ayé ntí ẹ̀. Ó máa ń ṣe láàánú tí ọ̀pọ̀ ò bá ní ìmọ̀ tó. Nígbà tó bá yẹ kí wọ́n máa yin Ọlọ́run fún tó ti ṣe láyé wọn, wọ́n máa sunkún, wọ́n máa pe. Wọ́n máa pe Ọlọ́run ní ìkà. Nítorí wọn ò mọ̀ pé gbogbo tí wọ́n fẹ́ ló ti ṣe fún wọn. Ṣùgbọ́n alágbára ayé gbà lọ́wọ́ wọn ni. Alágbára ayé gbà lọ́wọ́ wọn. Alágbára ayé gbà lọ́wọ́ ìran wọn. Alágbára ayé gbà lọ́wọ́ ìdílé wọn. Kìí ṣe Ọlọ́run ni ò fún wọn. It's not God that didn't give it to them. Aládé ayé ni. It is the prince of this world. Ma fẹ́ kó gbàdúrà láàárọ̀ yìí. I want you to pray this morning. Aládé ayé ò sẹni tí wọ́n ń ṣe ògùn kẹ́ lè ṣẹ́gun ẹ̀ kò possible. You cannot, this prince of this world is not someone you can use you can that go. Kò dẹ̀ ń ṣe aládé ayé ò sẹni tí èèyàn lè gbàjẹ́ tí ó ṣẹ́gun ẹ̀. Aládé ayé yóò sẹni tó lè fi ọgbọ́n tàbí ìmọ̀ yìí ṣẹ́gun ẹ̀ rárá. Ẹ jẹ́ kí n túmọ̀ ẹ̀ fún ikoye yín. Bẹ́yàn bá jẹ́ aláàfáà tó mọ Kùránì tá à rírú ẹ̀ rí, ayé ó sì èso ó tún mú dá ẹ̀ṣẹ̀. If somebody is an imam that we have not even seen before, the devil will still make him to sin. Pẹ̀lú gbogbo Kùránì tó mọ̀ ni mo fẹ́ fàyọ. With all the Quran that the person knows. Tí èèyàn bá jẹ́ pastor tó mọ Bíbélì dáadáa. Even if somebody is a pastor that knows the Bible back and front. Síbẹ̀síbẹ̀, èṣù tún lè mú èṣù á tún máa mú wọn dẹ́ṣẹ̀, á máa mú wa dẹ́ṣẹ̀. Still yet, the devil can make that pastor. Bẹ́ẹ̀ ni babaláwo náà pẹ̀lú. Bó ti wulẹ̀ kí wọ́n gbóná tó kí wọ́n mọ́gùn ṣe tó. Èṣù á tún mú wọn máa dẹ́ ẹ̀ṣẹ̀. Ilé tí mo mọ̀ tó dá mi lójú ni gbogbo èyí tí mo là sílẹ̀ yìí o. Bẹ́yàn jí ọba ayé ọwọ́ wọn náà lẹ́ti bá ìwọ̀ sí àtiwà búburú àti ẹ̀gbin tó jù. Bẹ́yàn jẹ́ prime minister, iṣẹ́ búburú wà lọ́wọ́ wọn náà. Èèyàn bá jẹ́ olówó kó jẹ́ ọlọ́rọ̀, àwọn gan ni ìbàjẹ́ wà lọ́wọ́ torí wọ́n ti rò pé owó so ohun gbogbo tán. Kò sí téèyàn jẹ́, kò sí téèyàn ní tí èṣù àtogun ayé rẹ̀ kò sì tí ì lè pàpà mú dá ẹ̀ṣẹ̀. There's nothing someone is or someone has become that the devil cannot make that person to sin. Ìdí nìyẹn tí wò fi lè mọ̀ wípé. That is the reason that you know. Pẹ̀lú gbogbo agbára àti ọrọ̀ àti ọlá àtogun àti tó olóò jẹ́ láyé yẹn láì bàbá ní Jésù ò lè ṣẹ́gun ayé. With all the power and all manner of mercy and the power that you have attained in life, without Jesus you cannot overcome the world. Nítorí kò sí bó ṣe fẹ́ ṣe tó ní dẹ́ṣẹ̀. Because there is no way you can do it that you will not see. Tó o bá dẹ̀ ti dẹ́ṣẹ̀, o ti dẹran ayé. Once you see it, you have become the sin, the meat of this world.
to ba ti dese gbogbo to ni pata agbo ara ni o owo ni o ise ni o ojo ola gbogbo n to ni yen ti di ti esu. Once you sin, everything you have has become the devil. O le gbadun aye e die sugbon to te su ba se tan ti o pa orun o mo bi o se pa gbogbo n to ni yen run. You might enjoy your life for a while, but the day the devil is ready to destroy you, destroy everything about your life. On le fure opolopo oloro olowo laye won lowo won laye won se sugbon won o se aseyori ni aye won tori aye pada bori won na tori won o ni Jesu. That is why you see some people that you think they have accomplished. With all their accomplishments, you discover that the power of the world still overcome them because they don't have Jesus. Tori lai baba ni Jesu. Because if you don't have o si ebo fun ese re. There is no sacrifice for sin. Lai baba ni Jesu. Without Jesus, ko si agbara emi mimo to le gba o, ko si agbara to le gba o. There is no power that can deliver you. Inu Jesu ni ori ofe wa to gori ese. It is inside Jesus that there is grace that overcomes sin. Inu Jesu ni pipe ife wa ati anu to daju to bori agbara aye ati ese yen. It is inside Jesus that there is sure mercy and power that overcomes sin. Teyan ba wa ni were lo won fu were laye ogun na la se jibiti la lu a mo yan le kaakiri ka le make eni eran aye ni o mo ni. If you think you are going to use fire to fight fire, you are going to use various ways to make wealth, you are just like a prey to the world. It is not that you don't. Nigba ti won ba se tan awon na mo bi won se yanju e. When they are ready for you, they know how to do it. Akoko ni fun o lati mo otito ko si bo. This is the time for you to know the truth and be delivered. Mo fe ko bo lowo isan ojo pipe yen loni. Mo fe ko bo lowo ogun aye yen loni. Mo fe ko bo lowo epe ati egun idile yen loni. Mo fe ko bo lowo iya ganyen mo fe ko bo lowo aye adagbe ailoko ailaya mo fe ko bo lowo osi ati iya mo fe ki wo gan bo lowo ni agbara mo fe ko dogun agbara re loni. Akoko agbara bi satani ba le lo ba damu to si mukuna to si lo ba Jesu Kristi na to gbianju lati mu kuna sugbon ti ko ri se. If you can attempt to even try to Jesus, but even though it was not possible. Ko ti si agbara laye tabi alagbara kan laye ta dada ju Adamu lo. There is no strong man upon this earth that was created more than Adam. Sugbon kan je lowo Esu ati aya re o si subu. But he was deceived from the devil and his wife and he fell. Sugbon Jesu Kristi Jesus Christ, Adamu ti emi, the Adam of the Spirit, oun segun aye, he overcame the world. Mo fe ko gbadura kan nitori akoko yin lo die die. I want you to pray one prayer because time is going. Mo fe ko kepe Olorun to seda re yen. I want you to call upon God that created you. Mo fe ko kepe Olorun to ri n to nla koja lowo lowo yen. I want you to cry unto God that see what you are going through. Mo fe ko kepe Olorun to je oniyonu ati alaanu ti o fe ru aye to n gbe to fe gba o yen nisisin. I want you to cry on God that is merciful, that see what you are going through. Mo fe ko kepe Olorun pe Oluwa o. I want you to say God. Ah, ese ti fi mi le aye lowo. Sin has delivered me to the world. Ese ti fi mi le Esu lowo. Sin has delivered me. Ese ti fi mi le aisan ati iku le owo. Olorun loni loruko Jesu saanu ku fun mi. Olorun loni sokale wa ko wa saanu fun mi. Olorun loni sokale wa ti wo ti anu ati agbara re ko wa gba mi adura. Ni orukọ Father, in the name of Jesus, Olorun to da orun aye, Olorun to tobi ju, Olorun to ni agbara, come down today with your mercy. Father, my sin has given me up to the devil.
My sin has submitted me to the wicked one. He has given me up to the prince of this world. O ti fi mi fun aisan ati iku, o ti fi mi fun idamu ati iponju. Ese ti gba orere lowo mi. Ese ti so mi sinu ide, sinu iya, sinu iponju. Oluwa sokale wa loruko Jesu wa fi anu ati agbara re gba mi. Oluwa sokale wa loruko Jesu wa fi anu ati agbara re gba mi. Oluwa sokale wa loruko Jesu wa fi anu ati agbara re gba mi. Olorun wa sinu aye yi. Olorun wa sinu aye yi. Olorun wa sinu aye yi, wa sinu aye mi. Ni oruko Jesu sokale wa fi anu ati agbara re gba mi. Sokale wa fi anu ati agbara re gba mi. Sokale wa fi anu ati agbara re gba mi. Lowo eni bi gbogbo, lowo ika, lowo esu, lowo aye, lowo egun, lowo iku, lowo aisan. Oluwa sokale loruko Jesu wa fi anu re gba mi. Sokale wa fi anu re gba mi. Mo fe ko gbadura yen daada. Oluwa saanu fun mi looto ni mo ti sesaju. Olorun loruko Jesu ese mi da ti fi mi le ibi lowo. Ṣugbọn iwo sokale wa fi anu e gba mi. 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 Wa fi anu e Jesu Oluwa wa. E ma binu akoko ti a ni akoko lati gbadura ni. Please don't be annoyed. And then try lati interpret it ko le je ona meji ki o ki o ki kaluku le janfani e ni e ma ronu nipa data don't think about data ku gbo lowo yin ani e da igba ore kankan o we are not going to be asking for any offering mi o bere emi o wa se le itori ore laye mi aran mi tori ki gbo wa bi gbore lowo e aran mi lati ji se olodum I am not sent so bo bara data tori eji na o mojo igbala re if you buy data because of o san ju gbogbo bi te nawo si lo atawon to ngbowo yin to ngba yin loju ti won agborisirisi owo sibe ti oni si isegun kuku fowo yin ara data ko le gbadura dada loni I think it's better than any other place I might be spending your money that is not even finished mo fe ba o gbadura loni mo si mo pe olorun yo gba o mo fa ka iwe genesis yen fun yin I want to read that book of genesis for you genesis chapter 27 genesis chapter 27 a fe gbadura na ni genesis chapter 27 olorun yo ran wa lowo ki n ti mo n so ba le ye mi ati eyin o momo kan wa ni bi to si gba ipin lowo omo kan fun omo kan o lo bi gbogbo awon omo yi o ṣugbọn o gba ipin yen lowo egbon fun aburo agbara na la le pe we can call it power nitori o ni imo because he has knowledge he has that understanding agbara na ni the same power mo fe ka iwe genesis ori ke chapter 27 from verse 1 o si se ti isaki gbo ti oju re o si se ti isaki gbo ti oju re n se bye bye you can say it in English as well for those that could not understand what I'm saying. Okay. And it came to pass. No, the book of Genesis. And his eyes were dim. The book of Genesis. The book of Genesis chapter 27, from verse 1. From verse 1. Okay, I will read my own first, then you read. O si se ti saki gbo ti oju re si se bye bye. To be ti ko le riran. O pe iso omo re akobi o si fun pe omo mi. Oun si dali oun pe emi niyi o si wi pe wo na emi di arugbo emi ko si mo ojo ipu Genesis yi emi be o mu ohun ode re apo re ati orun re ki o si jade lo si igbe ki o si pa eran igbe fun mi wa ki o si se eran adidun fun mi bi iwe yi ti mo fe ki o si gbe to mi wa ki emi ki o je ki okan mi ki o sure fun o ki emi to ku Rebeka si gbo nigbati Isaac wi fun Esau omo re Esau si lo si igbe lo sode
lati pa eran yi o si se eran adidun fun mi ki emi ki o je ki emi ki o sure fun oniwaju oluwa saaju ewo mi nje nisisi omo mi gbo omi gege bi emi ti pase fun o lo nisisi yin sinu agbo eran ki o si mu omo ewure meji dara dara fun mi lati ibe wa emi o si se won li eran adidun fun baba re bi we ti o fe iwo o si gbe to baba re lo ki o le je ki o le sure fun o ki ohun to ku eko bo si fun Rebeka iya re pe kiyesi eniyan onirun ni so arakunrin mi alara ogboro si li emi boya baba mi yo fowo ba mi emi o si dabi eletan fun emi o si mu egun wa si ori mi ki yo si se ibukun iya re si wi fun pe lori mi ni egun re lori mi ni ki egun re wa omo mi sa gbo ohun mi ki o si lo mu won wa fun mi wa o si lo mu wa o si fa won to iya re wa iya re si se eran adidun bi iru eyi ti baba re fe Rebeka si mu a o si mu ayo aso iso omo re egbon ti o wa lodo re ni ile o si fi won wo dakobu omo re aburo o si fi awon omo iwure won ni boli owo ati oboro orun re o si fi eran adidun na ati akara ti o pese le dakobu omo re lowo o si to baba re wo pe baba mi o si wi pe emi ni iwo ta ni omo mi Jacob si fun baba re pe emi so akobi re ni emi ti se gege bi o ti so fun mi dide joko emi be o ki o si je eran igbe mi ki okan re le sure fun mi Isaac si wi fun omo re pe e ti ri ti iwo fi tete ri be omo mi o si wi pe nitori oluwa olorun re mu to mi wa ni Isaac si wi fun Jacob pe emi bi osun mo mi ki emi ki o fowo ba omo mi bi iwo se iso omo mi to to bi be ko Jacob si sumo baba re Isaac o si fowo ba o si wi pe ohun Jacob le ohun sugbon owo le owo iso ohun ko si mo nitori ti owo re se onirun bi owo iso arakunrin re be li o sure fun o si wi pe iwo ni iso omo mi nitoto o si wi pe emi ni o si wi pe gbe sumo odo mi emi o si je ninu eran igbe omo mi ki okan mi ki o le sure fun o si gbe sumo odo re o si je o gbe oti wa ni fun o si mu Isaac baba re si wi fun pe sumo yin nisisiyi omo mi ki o si fi enu ko mi li enu o si sumo o si fi enu ko li enu o si gbo ohun aso re o si sure fun o si wi pe wo orun omo mi o dabi orun oko yi ti oluwa ti bu si olorun yo si fun ni ere orun ati ninu ora ile ati opolopo oka ati oti wa ile ki eniyan ki o ma sin o ki orilede ki o ma teriba fun o ma se oluwa awon arakunrin re ki awon omo iya re ki o teriba fun o ifubule awon eni ti o fi obu ibuku si ni fun awon eni ti o sure fun o si se bi Isaaki ti pari ire isu fun Jakobu ti Jakobu si fere ma jade tan kuro niwaju Isaaki baba re ni iso arakunrin re wole de lati igbe ode re wa oun pelu si ti se eran adidun o si mu to baba re wa o si wi fun baba re pe ki baba mi ki o dide ki o si je ninu eran igbe omo re ki okan re ki o le sure fun Isaaki baba re si wi fun pe iwo ta ni o si wi pe emi ni iso omo re akobi Isaaki si wariri pe koja o si wi pe ta ni nla ta leli ti o ti pa eran igbe ti o si gbe to mi wa emi si ti je ninu gbogbo re ki iwo ki o to de emi si sure fun o nitooto a o si bukun fun nigbati iso gbo oro baba re o si o fi gbe nlata o si sun ekun kikoro gidigidi o si fun baba re pe sure fun mi ani fun emi pelu baba mi o si wi pe arakunrin re fi eru wa o si ti gba ibukun re lo o si wi pe a ko wa pe oruko re ni Jacob ndan nitori o jimili ese ni igba meji yi o gba ogun ibi lowo mi si kiyesi nisisiyi o si gba ire mi lo o si wi pe iwo ko wa pa ire kan fun mi Isaaki si dahun si wi fun so pe wo emi ti fi ohun se oluwa re ati gbogbo awon arakunrin re ni emi ti fi se iranse re ati oka ati oti wa ni mo fi gbe ewo ni emi wa se fun iwo nisisiyi omo mi iso si fun baba re pe ire kan soso li oni iwo baba mi sure fun mi ani fun pelu baba mi iso si gbe ohun re soke o sokun Isaaki baba re si dahun si wi fun pe wo ibujoko re yo dabi ora ile ati ibi iri ora lati oke wa nipa ida re ni iwo ma gbe iwo si ma se arakunrin re yo se nipa ti iwo ba di alagbara tan iwo da gaga re ko le orun re Jacob was Jesu oluwa wa amen mo fe ka kan English for tori awon ti o gbo Yoruba yin okay I already said it before o
wa lori screen by sir. Yeah, can you read? Okay, can they read by themselves? Yes, as they are reading it, it was on the screen. Thank you. Akoko agbara. Empowerment time. Akoko agbara. Empowerment time. Ara awon alagbara ye ta n witun ni eyi. These are the oh, mara ti awon iran re ti da abi obi re. Iru to sele nu bibeli sele loju aye ti mo se eleri oro na. Mo ni ore kan ni akoko kan. I have a friend sometimes ago. I don't se sepo. We were working together. Olorun de ran wa lowo nkan dara die nigba na fun wa. And God helped us. O tu akoko kan gbogbo nkan baje o si daru. Sometimes ago, somehow at a point ṣùgbọ́n a ti wá ní àǹfààní láti mọ Jésù ń báyìí. Ó wá di ọjọ́ kan Ọlọ́run wá fi ìran kan mí. Torí ẹni ní ẹnìkan tó máa ń wá wá tó jẹ́ bí ìbátan rẹ̀ àbí àbúrò rẹ̀. Tó bá dẹ̀ ti wá wa wá. A wá kí wa ní ká máa ro ohun tó ṣẹlẹ̀ sí wa á tún máa fún wa lówó. Àwa tá a ti ní tẹ́lẹ̀ tá a tún máa ń fi fún a tún máa ń fi fún ni o. Ọwọ́ àwa dẹni tí ò ní mọ́. Ohun tó wá jẹ́ àbúrò ọ̀rẹ́ mi yìí. Òun wá dẹni tó ní. Láì mọ̀ pé ayé ti dọ́gbọ́n sí ni. Ó wá di ọjọ́ kan Ọlọ́run fìran mi. Mo wá rí ìran wípé ìyá tó bí wọn ló gbà lọ́wọ́ ẹ̀gbọ́n tó gbé fún àbúrò yẹn. Their mother. So wọ́n wá sọ fún mi pé n tó fa ìṣòro náà tún rè é o. Pé ká gbàdúrà kọ́lọ́run gba ìpín ẹ̀ padà fún lọ́wọ́ àbúrò rẹ̀. Ìyá Aisha àti Jacobu kan lele ìyá ọ̀rẹ́ mi ló gbà lọ́wọ́ ẹ̀gbọ́n tó gbé fún àbúrò. La bá gbàdúrà lọ́jọ́ yẹn. Ọlọ́run bá gbà padà fún ẹ̀gbọ́n. Àbúrò bá bẹ̀rẹ̀ sí ní ṣòro. Ẹ̀gbọ́n ọ̀nà ẹ̀gbọ́n bá là nǹkan bá tún bẹ̀rẹ̀ sí ní dá padà fún wa. Aládé ayé yìí ni. Alágbára nínú ayé yìí. Mo pàdé ọkùnrin kan rí ní Nàìjíríà ní àkókò kan mo mọ̀ wọ́n. Mi ò ní àǹfààní láti dárúkọ wọn, mo fẹ́ ká máa yára. Ẹni yẹn ń ṣiṣẹ́ ní Ewékorò ní ìgbà yẹn. Ó ní accident níbi iṣẹ́. Ó wá sọ fún mi pé ẹ pray fóun ṣá o. Wọ́n dẹ̀ jẹ́ ni tó jù wá lọ. A sì bá wọn nínú ìgbàgbọ́ ni. So wọ́n jẹ́ ẹ̀gbọ́n fún wa. So ká mi lára tó ṣẹlẹ̀ sí wọn yẹn. Mo wá bá wọn gbàdúrà. Ọlọ́run wá fìran mi. Èmi àti wọn wà níwájú ẹlẹ́dàá. Wọ́n wá ń sọ ọ̀rọ̀ wọn tó ṣẹlẹ̀ fún bàbá yẹn. Ọjọ́ yẹn ni mo rí arúgbó ọjọ́ pé ọlọ́rọ̀ ni bàbá yẹn o. Ó wo agbádá funfun bàbá ńlá yẹn. Apá agbádá yẹn kan ọ̀tún àti òsì ni.
that regalia is touching both hands. O joko ni afin re ti o lewa pupo. He sat down in his room that is very beautiful. Ninu iran yen baba yen wa awon mo kekeke wa ni waju baba yen lori rug bayi baba yen gbogbo ba tin soro to awon mo yen lo nboju wo. In that vision there were children in front of that man. Even as we were talking that God awon mo yen lo nboju wo. Sugbon gbo nti a nso nye tumo si pe to ba jo mo Olorun that means that if you are children of God bibeli wi pe Bible say oju Oluwa nbe lara olododo the eyes of the Lord is upon the righteous bibeli wi pe Bible say ya telewo Olorun ni o pa awon eyan mi mo re si that God kept the only one at his farm to ba ji omo Olorun o wa ni waju re ni gbogbo igba by present all the time bibeli pe e kie sarodo omode wonyi the bible says of that of this e kie sarodo omode wonyi that you should be careful with this oni tori gbogbo igba because it is all the time nyangeli won be lodo won that their angel is before them to n kie si won o si n kie si oju baba won having them and is observing the eyes of their father. You pe benikeni o ba mu okan ninu won kose. And that if anyone would make one of them to hell. O san ki a ma bi. That it is better that it is not that person is not. Sugbon ka so sinu okun lo. That so tun mo si pe to ba ji omo Olorun. It means that if you are a child of God. Oh, need lati ma be ru nkan kan. Oh, need lati ma damu fun nkan kan. Olorun wu o, Olorun si nso. O si ni agbara lati pa omo. Baba yen wa nso fun mi gba dokunrin to nso oro re waju eleda re. O ni kin wo. Nti mo wa ri ni pe awon iya meta lo wa ni waju re to ba ti ngba nkan bayi won gba bo to ba ti mu nkan bayi won gba bo ni Olorun wa so fun mi pe ogun aye eniyan ka lo gbadura ko hun se daju awon alagbara yen awon iya yen bo se ngba bo lowo e na so fun pe o le mu awon baba nla re ga je kan mu iwo na o le mu ni mo se wa ji mo wa lo so iran yen fun when I woke up and now went and told him that o wa so fun mi pe lo to ni bi ni dile awon to ba ti di pe yan fe make e buy inu ki won pa abi kan ma ji o make e o lo to ni ran yin oni kin jo kin bo ngbadura awa gbadura olohun wa se daju awon alagbara yen ikan nu awon alagbara yen sa ku bibeli ni to ba jo me gbe ni yo se gbe oni koto ti won wa sile awon ti kara won ni won ko si oni gba ti abinu ku mi sumo mi lati je ara mi won ko se won subu so ki sa wa la pa won idajo de ba won won si ku Olorun wa la ona okunrin yen Olorun wa la ona egbon wa yen. Won si pada gba nibi ise yen are si da. Ekeje tojo niru accident yen ogun lohun se kaakiri won le danu nti e won gba pada nibi ise mo nti e. Going from one about the other, they don't take
Ologun o mo so fun oni pe ko rubo aye ni nse oni. Ologun o so pe ko wa se ajo ni. Ṣugbọn won ni agbara lati mu ese kuro lai lai. Won le fi ebo re tu aye loju fun gba die ni. Won o le mu ese re kuro. Idi ni ti won o fi le segun aye e tan patapata. Awon iya meta ni idile arakunrin yen. Awon ni won je kan sasiyori ninu iran won to fi de ori ohun. Aladi aye yi ni. Aladi aye yi. Se wa pelu mi aladi aye yi. Mo fa ka iwe Efesu ori kefa yen. Ephesians chapter 6. Verse 12. Kawa bere adura wa. Chapter 6 verse 12. Mo fa ka fun wa nsin. Nítorí pé kìí ṣe ẹ̀jẹ̀ àti ara lé àwa ń bá jìjà káàdì. Ṣùgbọ́n àwọn ìjòyè, àwọn ọlọ́lá, àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí àti àwọn ẹ̀mí búburú ní ojú ọ̀run. Verse 13 wá ni nítorí náà ẹgbẹ́ gbogbo ìyá mọ́ra Ọlọ́run wò kí ẹ̀yin kí o lè dúró tiri sí ọjọ́ ibi. Nígbà tí ẹ̀yin bá sì ti ṣe ohun gbogbo tán kí ẹ sì dúró. Ẹ dúró nítorí náà lẹ́yìn tí ẹ ti fi àmúrò títọ́ di ẹgbẹ́ yín tí a sì di ìgbàyà òdodo yín mọ́ra tí ẹ sì ti fi ìmúra ìrírí àlàáfíà wọ ẹsẹ̀ yín ní bàtà. Lékè gbogbo rẹ̀ mú àpáta ìgbàgbọ́. Nípa èyí tí ẹ̀yin ó lè máa fi paná gbogbo ọfà iná ẹni ibi ni kí ẹ sì mú àṣíborí ìgbàlà àti ẹ̀dà ẹ̀mí tí í ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn tí à ń bá ja ìjàkadì, àwọn tí ń gba ere lọ́wọ́ onírẹ. Àwọn aláṣẹ ayé yìí. Aláṣẹ ibi òkùnkùn ayé, the principalities and powers. Àwọn aláṣẹ ibi òkùnkùn ayé. Àwọn ẹ̀mí búburú ojú ọ̀run. Àwọn agbára tí ń lo ogun ìdílé bàbá, ogun ìdílé ìyá láti sọ ayé ẹni di asán. Àwọn ni ẹni ibi náà. Ṣùgbọ́n Bíbélì wí pé tí èmi àti wọ́n bá gbé gbogbo ìyámọ́ra Ọlọ́run wọ̀, a lè ṣẹ́gun ayé yẹn. A lè borí agbára ayé yẹn. Bíbélì ìwé Jọ́hánù orí kẹrìnlá yẹn. Oni aladi aye yi wa. Oni ṣugbọn ki yo ori ohunkohun gba lọwọ mi. John chapter 14 verse 30. Ati John chapter 16 verse 11. Oni aladi aye yi wa ṣugbọn kò rí ohunkóhun gbà lọ́wọ́ mi. Ó túmọ̀ sí pé tí aládé ayé bá wá, ó wá gbà lọ́wọ́ rẹ ni. Ṣùgbọ́n nígbà tó dé chapter 16 verse 11, ó ní àti ṣe ìdájọ́ aládé ayé yìí. Àti ṣe ìdájọ́ aládé ayé yìí. Ohun púpọ̀ ni mo rírí tó sì yé mi dáradára bí alágbára ayé ṣe ń gbari ẹni. So well.
ati igba ti olorun fi inu ogun yan mi pe ire gbogbo wa wa nibe ki sowo ohun mo ohun ti sase pe wa lati gba to ti da wa. And when God also told me that inside that bottomless pit, that is where all the goodness and the blessings are, not where we are created. Olorun o gba emi ati wo loni. God will deliver me and you. Mo fe ki wo fun ara re se afiyesi ara re. I want you to observe yourself. Mo fe ko safiye ara re, ko kiyesi ara re nsin. I want you yourself to observe yourself. Nitori ti o ba si ese. Because when you diagnose no me. Ijiya ko si o. There is no body. Ti o ba si ese kankan. If there is no sin at all. Alade aye ati alagbara aye o le gba lowo re o. Nitori bibeli wi pe how be se wo lati ran kini de ikeri so lati ran kini de ikeri o eyan le je ye se awon obi re gan. Nitori Abraham siye meji abosi igbagbo l'Olorun se ni iru omo re yo lo si igbekun ni Egypt fun 400 years. Because Abraham was doubting, that is why God said the life of his time will go into bondage for 400 years. And to mu won lo si ile Egypt ni labe ijoba Pharaoh niyan. And that was ti emi ati won ba wo iwe Exodus boya ori keji yen. Bibeli pe won pon won loju won ni won lara won fi kun ise isin won won o ni ayo won o ni ibukun nibe nitori egun ati ese lo ran won lo sinu igbekun yen. Ijoba yen wa pon won li oju. Lai baba si ese jiya ko si. Iwe Rome ori kefe se kini ni aluwa ninu ese ka ni ki ore ofe na ma po si. Oni elese la fi ise fun. Elese la fi ise fun. So ti emi ati e ba fe bo loni. A gbodo bere fun idariji ati anu Olorun. Ise won apostle ori ikewa yen so wi pe ori kewa o leni to ba gbagbo yo ri imukuru ese gba. Mo fe ko ke pe Olorun laaro yi. Pe Oluwa dari ese jimi. Gbogbo ese to ta mi sinu ide esu ide aye ide iponju ide aisan iwo lo mo ide re mo mo temi. Gbogbo ese to ta mi sinu ide ye Oluwa dariji adura ni oruko Jesu. Prayer in the name of Jesus. Father forgive me of all sins. Gbogbo ese to ta mi sinu igbekun to ta mi sinu ide aisan ide iku ide ni ide ya ide ide ailowo ide ila gbogbo ide ainise ailoko ailaya ailomo gbogbo ide aisan ati iku gbogbo ese to ta mi sinu ide yi Oluwa dariji mi mo bebe loni loruko Jesu mo tewo ese mi Oluwa elese ni mi saanu fun mi gbogbo ese to fi mi sinu igbekun to fi mi sinu ide to fi mi sowo aye to fi re mi ola mi oro mi ogo mi fun o to fi le ota lowo Oluwa e dariji Oluwa e dariji Oluwa e dariji Oluwa e da mo bi Olorun loni saanu fun mi nitori emi ti gbagbo ninu Jesu Kristi Oluwa fa saanu fun mi dari ese mi jimi dari ese mi jimi e gbadura daada dari ese mi jimi Oluwa dariji mi gbogbo ese to fi mi le aye lowo to fi agbo ara mi to fi okun mi to fi eda mi fun esu Olorun e dariji mi
loruko Jesu Kristi Oluwa dari ese mi jimi Oluwa dari jimi ese to ran mi lo si igbekun ese to fi mi fun iya ese to npo mi loju ese ti o je ri anugba ti o je ri e to gba gugu ese to so mi di alai lagbara to so mi di alai lera Olorun e dari jimi gugu nkun to je ese laye mi emi be oloni Oluwa saanu fun mi Oluwa saanu fun mi Oluwa saanu fun mi Oluwa saanu Jesu Oluwa wa Jesu Oluwa wa Jesu Kristi Oluwa wa Mo fe ki e so fun Olorun Mo fe ka iwe mimo iwe Efesu ori ikerin ese ikerin yen Amen Ephesians chapter 4 verse 4 I want to read from verse 4. Ara kan ni nbe ati emi kan ani bi ati npe yin sinu ireti kan ti pe yin. Oluwa kan igbagbo kan baptism kan. Olorun kan ati baba gbogbo eni ti o wa lori gbogbo ati nipa gbogbo ati ninu yin gbogbo. Sugbon olukuluku ala fi ore ofe fun gege bi osun won ebun Kristi. Nitori na o wi pe nigbati o goke lo si ibi giga o di igbekun ni igbekun o si fi ebun fun eni. Nje leti pe o goke lo kili o je bi ko se pe o sokale pelu siya isale ile eni to ti sokale on kan na li o si ti gokere koja gbogbo awon orun ki o le kun gbogbo o si ti fi awon kan fun ni bi apostle ati awon miran bi wole ati awon miran bi evangelist ati awon miran bi oluso agbota ati oluko ni fun ase pe awon eniyan mimo fun ise iranse fun imudagbara Kristi titi gbogbo wa yo fi de isokan igbagbo ati imo omo Olorun ti a o fi di okunrin ti a o fi de iwon gigun ekun Kristi ti awa ki o ma se je iwe mo ti a n fi gbogbo afefe eko ti si wa seyin ti a si n fi n gba kiri nipa itanje eniyan nipa arekereke fun gbogbo ogbon kogbon ati munisina Olorun fun ara re bibeli wi pe o gokere bi giga o de igbekun ni igbekun o le se the Bible said he ascended far above all levels O de igbekun. O si wa si isale ile nbi na o de igbekun ni igbekun. And he came to this earth, he also led captivity captives. Iyen ni alagbara aye. That is the prince of this world. Iyen ni awon alagbara to gba ipin ati oro emi ati wo. And those are the strong men that collected my portion and my portion. Sugbon iwo oni le gba lai baba koko ni agbara. Ṣùgbọ́n ìwé Deuteronomy orí kẹsàn-án yẹn sọ wípé gòkè lọ́jọ́ dání kí o lọ gbà nítorí Olúwa Ọlọ́run rẹ yóò lọ ṣáájú rẹ. That book of Deuteronomy. Chapter 9. Go up unto Jordan, for the Lord your God will go before you. Láti gba ilẹ̀ ìní rẹ fún ọ. Collect the land of your portion for you. Mo fẹ́ kó gbàdúrà ní àárọ̀ yìí. Sọ fún Ọlọ́run. So fun Olorun. Oluwa wa ti wo ti agbara ati eje re loni. Come with your power and your blood. Ko di alagbara tin da aye mi laamu. And captivity the storm that is destroying my business. Alagbara tin pon mi loju. Storm that is tormenting. Alagbara tin yo aye mi lenu. Storm that is afflicting. Alagbara ton de mi lona. Storm that is blocking my Wati wati e jere lulu kwa jesu kwa di alagbara adura ni oru kwa jesu. Olorun wati wati agbara ati e jere kwa di alagbara ati nda ye milamu. Alagbara ati mpon miloju. Alagbara ati yomilenu. Oluwa wati wati agbara ati e jere kwa di alagbara na. Olorun wati wati agbara ati e jere kwa di alagbara na. Alagbara toko ire mi ola misinu ogbun. Alagbara to fi re mi ayo mi ibukun mi to fi aya to fi omo to fi ogo ile ni mi pamo alagbara tin ni aye mi lara alagbara to mu mi saisan alagbara to dena ise mi olorun wa ti wo ti agbara ko de father come down with your power and your blood to bind the powerful and the wicked one that is tormenting my life that is tormenting my life that is tormenting my health that is attacking my job that is attacking my family that is putting me in troubles and problems Come with your power and your blood and bind them. Oluwa di alagbara na. Ni oruko Jesu oluwa di alagbara na.
ni oruko Jesu Oluwa di alagbara na ni oruko Jesu Oluwa di alagbara na ni oruko Jesu Oluwa di alagbara na alagbara to mu yin saisan alagbara to ngba oro gba owo yin alagbara ti o je ni promotion alagbara ti o jo laya ti o jo loko alagbara ti o jo giri omo giri oko giri aya alagbara to fi ipe re fun elomiran alagbara to fi ayo re fun elomiran alagbara loruko Jesu to ni olara mo be Olorun to nti agbara ati eje re ko wa de Oluwa de igbekun ni igbekun Oluwa de agbara aye Oluwa de agbara esu ti orisa ti orilede gbogbo ijoba buburu lorilede aye Oluwa de agbara won sokale wa de alagbara aye sokale wa de alagbara aye sokale wa de alagbara ofurufu gbogbo alagbara tin pe mi ati wo loju Oluwa gbe won de Oluwa gbe Jesu Oluwa wa mo fa ko gba adura mo fa ko bere lowo Olorun loni pe Oluwa ra mi pada ko ra oro emi pada o so fun Olorun ti ejere ra mi pada ko si ra ire emi pada lowo alagbara aye o ya adura ni oruko Jesu Oluwa fi ejere ra mi pada Father use your blood to redeem me and redeem my glory my strength my power my position my promotion everything that belongs to me Father use your blood to redeem me and redeem my blessing Oluwa ra mi pada la awon omo mi pada la ogo won pada fejere ra wa pada lowo alagbara aye fejere ra wa pada lowo alagbara aye fejere ra wa pada lowo la eti mi pada la alafia mi pada la ise mi pada la glory mi pada everything that belongs to me Father redeem it and give it back to me redeem me and redeem my blessing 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 redeem me and redeem Oluwa la mi pada ko ra ogo mi pada ko ra ipin mi pada ko ra ayo mi pada ko ra ini mi pada Oluwa la mi pada Oluwa la mi pada Oluwa la wa pada la ogo wa la omo wa la ise wa la aye wa la oni mi ola mi pada so pe ko ra eti e pada Oluwa la o pada ko ra orilede e ko ra ilu e Jesu Oluwa wa akoko kan wa ti won mu obirin kan wa ba mi ni Nigeria ni odun kan obi obirin ya wa gbadura lodo mi ni o ni oyun sinu oyun yen o wa yoju bi oyun osu meta lo o si je oyun odun meta ni akoko yen o wa bi mi lere pe daddy e gbadura fun oun ti kaakiri le bi odun meta to oun ti kaakiri o lo fe mo boya oyun ni abi ki se oyun o lo n lo se ultrasound won ni ki se oyun won ni iju lo wa nibe o lo n fe mo boya omo ni o lo jojumo lo n de ojojumo lo n de ma ri eje alade ma ni ohun lojojumo igba temi gbadura fun mo ri pe oyun wa ninu e ṣugbọn mo ri ejo ninu e naa ti akọ okuta nla ṣugbọn mi o le sọ yẹn fun mo kan sọ fun pe oyun wa ninu rẹ mo ni ṣugbọn o n lati jẹ ka gbadura ki o le di mimọ Oluwa ni ki n sọ fun ko ma wa si ipade adura lẹyin to ti n wa Olorun wa firan mi
God now showed me. Oni kin ba gbadura ojo meta. Then I should pray for her for 3 days. Ngba ta gbadura adura ojo meta ti awe yen. After the, that 3 days prayer. Mo wa ri omo nu eyen tori Olorun so fun mi pe awon okunkun lo gbe omo yen pamo fun odun meta yen. God told me that it was the darkness that hide that child for that 3 years. Mo wa ri omo inu eyen wa wa siwaju wa nibi ta tin gbadura ofori bale wo pint funfun. In that vision, I saw that child that came to where we are praying and bowed. Mo wa so fun pe omo nu e ti pada sinu e lowo lowo bayi. Now told that child has gone back to you. Mo ni okunrin ni Olorun ti lo gba ninu ajo okunkun ti won de mo fun odun meta. God has delivered him from the darkness that has been hiding him for the past 3 years. Mo ni tori na. I said because of this. Oyun yen a ma gbera a ma dagba nsin. That pregnancy will begin to grow now. Boyun yen se bere si ni dagba niyan o. And that's how the pregnancy begin to grow. Titi to fi bi omo yen. Until she delivered that child. O tumo si pe omo to ye ko wa ninu e ko ti bi fun osu mesan pere. It means that the child that was inside her that she was supposed to have delivered within 9 months. Okunkun gbe pamo fun odun meta. The darkness hides that child for 3 years. Lati gba to mo ti pe osu meta la won ti gbe kuro ninu e. It was when the child was 3 years that they removed it from the womb. Won wa lo gbe sinu ajo okunkun ti won. They now inside their garden. Oyun e wa dagba mo. And that pregnancy refused to grow again. Nitori won ti gbe omo na pamo sinu ajo okun. Because they have hidden the child inside the garden. Omo kan ti won gbe pamo l'Olorun gba pada ngba ti Olorun de to se dajo won. When God came and touched them, he just collected the child back. Omo yen wa pada si aya ti inu iya re, o si dagba won si bi. Went back to his normal place and looked to his father's womb, and he grew, the pregnancy grew, and the child was given back to him. As he saw money, he would come on to that, but that by. Oh, my, it's that, but that by to the artist, so you would go. Ben, he let you on wine and what it below where to pay. Àlàáfíà tó ò ní yẹn wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀ wà lájọ òkùnkùn lọ́wọ́ alágbára ayé ni. Àti iṣẹ́ rẹ náà pẹ̀lú ọkọ rẹ, aya rẹ, ọgbọ́n rẹ, ògo rẹ, ìbùkún rẹ, òun ni mo rí tó wà nínú ọgbọ́n ẹ̀ nísàlẹ̀ yẹn. Mo fẹ́ kó wa gbàdúrà báyìí. Olúwa lọ síwájú mi lọ sínú ọgbọ́n ayé. Go before me to the bottomless pit of my life. Kó lọ gba ire mi wá. Kó lọ gba ayọ̀ mi wá. Gbogbo tí wọ́n ti gbà ní ọwọ́ mi. Olúwa lọ ṣáájú mi kó lọ gbà wá lónìí. Adura, Father, in the name of Jesus, go before me to the bottomless pit in the name of Jesus and take it back for me and receive it back to me, whatever that has been taken away from me. Father, you that did the same thing that your prophet has talking about, if you are able to deliver such a child for 3 years that has been hidden somewhere in the darkness, and you brought such a child back to our mother's womb, and the same child was, the same pregnancy, was empowered to the extent that the mother gave birth to the same child. Father, go in the name of Jesus and take back whatever that has been taken away from me, whatever that has been stolen away from me, whatever that has been needed away from my life. Father, go to the bottom pit and get it and take it back to me. In the Oluwa lo sinu ogbon ni sale lo gba ire mi wa oye mi ogbon mi agbara mi certificate mi se mi oro mi ola mi Oluwa lo sinu ogbon ni sale lo saju mi ko lo gba wa lo saju mi ko lo gba wa lo saju mi ko lo gba wa go before me and take it back to me.
Go before me and take it back for me. In the name of Jesus. Lo si mo ogun aye. Lo si ajo okunkun. Lo sodo awon alagbara aye. Lo gba ire mi wa. Lo gba yo mi wa. Lo gba ipin mi wa. Lo gba ogo mi wa. Oluwa lo gba. Oluwa lo gba. Oluwa lo gba. O Jesu Oluwa wa. Jesu. Jesu Christ Oluwa wa. Amen. E da kin ka Second Corinthians fun the book Second Corinthians chapter 10 verse 4. Chapter 10 verse 4. Second Corinthians 10 verse 4. Second Corinthians chapter 10 verse 4. Nítorí náà ǹjà tí wà kí ṣe ní ti ara ṣùgbọ́n ní agbára nínú Ọlọ́run láti wo ibi gíga palẹ̀. For the weapons of our warfare are not carnal, but mighty through God to pulling down of strongholds. Ohun ǹjà tí wà kí ṣe ní ti ara ṣùgbọ́n ní mo fẹ́ kó sọ fún Ọlọ́run. Bíbélì pé a kì í wọlé tó alágbára kákó ní ìní. Kákó ní ìní. Láì bàbá jẹ́ pé akọ́kọ́ dèénà. Kí a lè kó ìkógun wa. Sọ fún Ọlọ́run sìn. Fún mi lágbára lórí ogun ayé mi àti òkùnkùn ayé mi láti gba eré mi padà lọ́wọ́ wọn. Fún mi ní agbára lórí ogun ayé mi àti òkùnkùn ayé mi kí n lè gba eré mi padà lọ́wọ́ wọn láàárọ̀ àdúrà. Ọlọ́run fún mi ní agbára tí wọ́n fi gba eré mi lónìí. Lorúkọ Jésù Olúwa fún mi lágbára lórí ogun ayé mi lórí òkùnkùn ayé mi láti gba ire mi láti gba ọkọ mi aya mi ọmọ mi ilé mi iṣẹ́ mi ọrọ̀ mi àlàáfíà mi láti gba ìpín mi láti gba ìtura mi. Ọlọ́run fún mi ní agbára láti gbà á lónìí. Fún mi ní agbára láti gbà á lónìí. Fún mi ní agbára lórí ogun ayé mi àti lórí òkùnkùn ayé mi láti gba ire ayé mi ní òní. Olúwa gbé agbára wọ̀ mí. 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 Fún mi ní agbára Olúwa. Fún mi ní agbára Olúwa láti gba ọ̀rọ̀ mi, láti gba ìpín mi, láti gba ire ayé mi lọ́wọ́ òkùnkùn ayé mi. Ọlọ́run gbé agbára wọ̀ mí. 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 Fún mi ní agbára. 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 Ọlọ́run wọ̀ mí lágbára. Agbára tó ju togun ìdílé lọ. Agbára tó ju ti ayé tó ju ti èṣù. Tó ju ti òkùnkùn. Gbé wọ̀ mí Olúwa. Fún agbára fún mi láti gba ìpín mi lónìí. Fún mi lágbára láti gba ọ̀rọ̀ mi lónìí. Fún mi lágbára láti gba ògo mi lónìí. Fún mi lágbára láti gba ayọ̀ mi, gba ọgbọ́n mi, gba ìmọ̀ mi, gba òye mi. Ọlọ́run fi agbára fún mi. Jésù Olúwa wa. Bíbélì wí pé ẹ má ṣe bá aláìléso òkùnkùn kẹ́gbẹ́ papọ̀. Ó ní ṣùgbọ́n ẹ máa bá wọn wí ni. Ènìyàn búburú kì í fúnni ní nǹkan lọ́fẹ̀ẹ́, wọ́n máa ń fúnni ní nǹkan láti gba nǹkan lọ́wọ́ ẹni ni. Gbogbo oore tí wọ́n rò pé wọ́n ń ṣe fún àwọn bàbá kan ládùúgbò, àwọn kan nílùú yín, àwọn kan níbi iṣẹ́ rẹ, tí wọ́n ní lọ́wọ́ tí wọ́n ń lọ tọrọ lọ́wọ́ wọn yẹn, tí wọ́n bá ti jẹ́ nítorí lẹ́mìí Ọlọ́run, ìwọ̀nba tí wọ́n fún ọ yẹn wọ́n fi gbogbo ẹ padà ni. Mo ti rí ọmọ tí wọ́n bí rí tí àwọn kan sì wàá ra sọ fún wọn ra sọ fún ìyá rẹ̀ pé fún ọmọ fún bébì tẹ bí ni o wọ́n sì fi gba ògo ọmọ yẹn lọ. Kémi tó wá bá wọn gbàdúrà. Mo ti rí ọmọ tí wọ́n fún lọ́wọ́ báyìí rí. Mo dẹ̀ dojú ìran mo dẹ̀ rí pé wọ́n fi gba ògo ẹni. Ọmọ yẹn dẹ̀ sì wà wù lójú ayé. Ní
awon ilu ta ni yen ta nge yen awon olowo to ma nwa nilu awon alagbara yen ti eyin ro ko won ma nse yin lore eyin o mo pe e ngba owo yen e si nfi ogo yi dipo e ni. Mo fe ko gbadura laaro yi. O n ko ti mo ti gba to ba aye mi je. O n ko ti mo ti fi owo gba ti mo gba loju orun abi loju aye ti o ti to ba aye mi je to fi aye mi fun okunkun. To fi ogo mi fun okunkun. Oluwa loruko Jesu ba o na je lo ninu aye mi. Ko si fi owa agbara gba ogo ti won fi dipo re pada fun mi. Mo fe ko gbadura yen pe onkon ti mo ti gba lowo eni keni loju aye loju ala ti mo ti gba lowo esu lowo eyan. Ti mo fi to fi ogo mi toro. Oluwa mu o na kuro laye mi ba o na jenu aye mi ko gba ogo mi fun mi. O ya adura oruko Jesu. Oruko Jesu. Oruko Jesu. Father, everything that I have taken from anybody in real life or in my dream, whatever they have given me to take or to steal my glory from my life, Lord. Father, I pray, oh Lord, in the name of Jesus, that you destroy such a thing in my life in the name of Jesus and use your mighty hand to collect my glory back from me in the name of Jesus. Father, use your mighty hand to collect my glory back from me in the name of Jesus. Destroy whatever I've taken in exchange of my glory. Destroy whatever I've taken in exchange of my blessing, of my peace, of my strength in the name of Jesus. Oh, wow. Bawo na jenu aye mi ko gba ogo mi fun mi pada. Bawo na jenu aye mi ko gba ogo mi fun mi pada. Bawo na jenu aye mi ko gba ogo. Jesu Oluwa wa. Iwe si ori keji la yen. O so nipa obirin to fe bi omo ologo. Ti Satan ti fara lati gba ogo ati omo re lowo re. That I want to give back that the Satan is ready to take that child and that glory from me. Bible says, "Awangeli no brina, that the angel helped the woman, but they cannot overcome the devil." O gbiyan du lati pa omo ologo yen. He make attempt to kill that child of glory. Niwe Revelation chapter 12, we fi ori keji la yen. Ṣùgbọ́n ibẹ̀ ni pé wọ́n ṣẹ́gun nítorí ọ̀rọ̀ ẹ̀rí àti ẹ̀jọ̀ ọdún àgùntàn. Mo fẹ́ kí wọ́n náà lu ẹ̀jẹ̀ Jésù láàárọ̀. Sọ pé Olúwa fẹ̀gẹ̀rẹ̀ ṣẹ́gun aládé ayé ti ń bẹ nínú àgọ́ ara mi tí mo fi ń ṣàìsàn. And to conquer the prince of this world in my life that is making me to be sick. Oluwa fi ẹ̀jẹ̀ rẹ̀ṣẹ̀ mọ́ aládé ayé tí ń bẹ lórí iṣẹ́ mi tó ń pọ́n mi lójú níbẹ̀. Oluwa fi ẹ̀jẹ̀ rẹ̀ṣẹ̀ mọ́ aládé ayé tí ń bẹ nínú ìgbéyàwó mi tó ń pọ́n mi lójú níbẹ̀. Fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣẹ́gun aládé ayé tí ń bẹ nídìílé bàbá ìdílé ìyá tó jókòó kabẹ̀ tó ń mọ́ nítorí ayé mi tó ń pọ́n mi lójú. Mo fẹ́ kó gbàdúrà yẹn. Ó gbóbi tí èṣù bá wà nínú ayé ẹ̀ nínú àgọ́ ara ẹ̀ nínú ilé ẹ̀ lórí iṣẹ́ nínú ayé ọkọ rẹ̀ aláìgbọràn nínú ayé aya rẹ̀ aláìgbọràn nínú ayé ọmọ rẹ̀ aláìgbọràn yẹn. Ìwọ ń sọ fún ẹ̀jẹ̀ Jésù pé kó wọbẹ̀ lọ kó lọ ṣẹ́gun ẹ̀. Àdúrà. Father, in the name of Jesus, Father, use your blood to conquer the devil, the prince of this world in my body that is against my well-being,
that is against my my welfare, that is against my strength, that is against my body, that is against my job, that is against my marriage, that is against my children. Father, in the name of Jesus, come into my life with your blood and conquer such a power, such a wicked one, the prince of this world that is tormenting me, tormenting my head, tormenting my life. Father, let your blood conquer such a power. Let your blood conquer such a power. Let your blood conquer such a power. Get here, the rest shall Satan in who I gave you. Deku segun omiran to wa nu aye mi deku segun alade aye to nbe ninu agbara mi to npo mi loju emi buburu emi esu o na na npe loko orun o le mere o lo sun laje o le mi to npo loju yen o la lagbara aye to ti leri pe oni gbadun aye re oni gbadun ome. Let your blood come and conquer such a power in the name of Jesus. Ifu lori le di aye in every country, in all nations, in the whole world. Let your blood come down and conquer the wicked and powerful, the rulers of this world, the principalities and powers that are waging war against our life, against our health, against our family. Okukun to gba ipin mi gbogbo okukun to gbe to je pe ile mi owo e lo wa oko mi owo e lo wa ipin mi owo e lo wa eje Jesu sokale wa eje Jesu segun e ninu agbo ara mi eje Jesu segun e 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 eje Jesu oluwa wa mo fe ko gbadura nitori akoko wa akoko wa ti lo mo fe ko pe olorun ninu agbara re mo fe ko so fun olorun ninu iwe sakaraya ori iketa yen lati ese kini sisale yen won ni satani duo lowo tun josu olori alufa Bibeli pe asu woni aso eri a woni aso eri bo se ji olori alufa to won woni aso eri won ma wo gomina ni aso eri won ma wo president ni aso eri won ma wo imam ni aso eri won le wo enikeni ni aso eri they can put it on anybody ki on lo fi je pe ti e ba nbe nikan soro pe fin to nse ile ti o ni down won ti wo laso eri ni aso eri aisan wa aso eri omu ti wa aso eri keyan ma ya julie alawo ko mo sogun kiri aso e wa aso eri panzaga ati agbere wa aso eri agboran wa aso eri ijagiga wa inu lile agidi. Aye mi ma wo ni la so yen ti won le ba ye ni je. Oni Yoruba se ni oruko ti won ba so ni na fi npe ni. That is why the Yoruba said the name that the name person that is other person. Mo fe ko gbadura laaro yen. So fun Oluwa. Tell God.
Olorun to ba Satani wi lowo otun Joshua lori alufa yen ti asubo aso eri e kuro won ni won wa wole aso ododo won wo eni la wa ni Olorun wa so de ni la so de ni ye ni ogbo iwo na so fo Olorun Satani to gbo ti mi ti o je kaye mi o ni tumo Satani to gbo ti mi ti o je kona mi o da Satani to gbo ti mi to npon mi loju Satani to gbo ti mi to mu mi saisan Satani aisa ti ku Satani corona Satani ponju Satani oba orilede mi Satani ni ayan si ilu yen lati pon won loju ni Oluwa ba isu wi Oluwa ba Satani wi nu ago mi ba wi ninu aye mi ba wi ninu ile mi ba wi lori adura Father rebuke such a Satan in the name of Jesus that stands beside me that stands in my life that stands at the right hand of my life Father, rebuke such a Satan that is tormenting me, that is making use of my life negatively, that do not even allow me to be positive or to be obedient to you, Lord. Father, rebuke such a Satan. Oluwa ba isu na bilaye mi. Oluwa ba isu na bilaye mi. Esu to npon mi loju, esu to npa aye mi loju, to npon ise mi loju. Gbogbo esu to mu mi saisan gbogbo esu to ni aye bo se ma gba niyan oluwa ba esu ohun wi loni esu to je olori ilu mi olori orilede mi tin da aye mi laamu tin je mi niya ni ilu ni orilede ni agbaye oluwa ba esu wi lorilede aye oluwa ba esu wi ni orilede kokun oluwa ba esu wi ninu ijo olorun oluwa ba esu wi esu ti o je ki omo ki ife olorun wa ninu ijo esu ti o je ki awon ran si olorun ki won seto ito bi olorun ti fa to je ti ara won nikan ni won mo to je bi won ti ni oro ni oruko nikan ni won mo esu ti o je ki ara fi ajoba ninu ijo to mo ijo atomo ijo to fi ma ja esu to so aye di aso to so esi di ofo oluwa ba esu ohun wi esu to gara mi da esu to gbogbo lowo mi ba esu na wi ba esu na wi ba esu na wi ba esu na wi jesu oluwa wa mo fa ko gbadura mo ati fe pari so fun emi mimo wi pe oluwa emi oluwa lo sinu ogun lo ko ire aye emi wa fun mi gbogbo ti won ti gbadi aye emi so sinu ogun aye yi Oluwa lo si emi Oluwa lo be lo ko jade wa fun mi adura Oluwa lo emi Oluwa lo akoko ore emi yo si da won so ile di otun ni oruko Jesu akoko ogokere bi giga ode igbekun ni igbekun lo sinu ogun bayi lo ko ire mi wa lo ko ayo mi wa lo sinu ogun bayi lo ko oro mi lo ko ola mi wa lo sinu ogun bayi lo ko ipin mi lo ko ibukun mi wa Oluwa lo sinu ogun Oluwa lo sinu ogun Oluwa lo sinu ogun Oluwa lo sinu aye Oluwa lo sinu okun gbogbo ti won gba lowo wa ti nbe nibe ayo wa ipin wa ni oruko Jesu Oluwa lo gba wa Oluwa lo gba wa Father go before me to the bottom pit and bring out or collect back to me whatever that has been stolen away from me Olorun lo sinu ogun loni loruko Jesu lo gba wa fun mi ire mi ipin mi ti won ti gbada lowo mi Oluwa lo gba wa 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 loruko Jesu Oluwa se daju alade aye Jesu Oluwa wa eso e nsu Olorun se daju alade so daju alade aye alade aye to npon mi loju se Olorun se idaju e alade aye ti o je mo wa wu Alade aye to mu mi da ese. Alade aye loruko Jesu ti o je gbadun aye mi. Olorun se daju alade aye na. Se daju alade aye na. Oluwa se daju alade aye lori aye mi adura ni oruko Jesu. Olorun se daju alade aye lori aye mi. Alade aye to nse joba aye mi to nsa ko to aye mi alade aye to fi mi le okunkun lowo to fi ipin mi ayo mi to fi ri alagbara aye lowo alade aye to ni mi lara oluwa se idaju e se idaju alade aye yi
se idaju ale bi aye yi se idaju ale bi aye yi se idaju ale bi aye yi se idaju ale bi aye yi se idaju ale bi aye yi se idaju ale bi aye yi se idaju ale bi aye yi se idaju e Jesu wi pe ale bi aye wa sugbon ko rokun gba lowo ohun Olorun ba mi se idaju ale bi aye ohun Oluwa se idaju ale bi aye ohun Oluwa se idaju ale bi aye ohun Olorun wo lo se idaju Pharaoh lati gba omo Israeli iwo lo se idaju obe Herodu oni kan da Jesu pada toro ti pe eni tin wa emi re Olorun mi loruko Jesu se idaju ale bi aye lori oro mi na se idaju ale bi aye to so aye daada to da to so di bi mo mi lowo to npun wa loju to ni wa lara Aladi aye to joba ilu Aladi aye to je president to je prime minister Aladi aye to je alakoso orilede ati aye ati ilu wa to npun wa di ojo Oluwa se daju e Olorun se daju Aladi aye to nlu awon oluselu to nlu awon olori ni orilede gbogbo lati pun aye loju Olorun mi to yin awon ikasi ipo se idaju Aladi aye yi Oluwa se idaju Aladi aye yi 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 ninu agbo ara mi se idaju Aladi aye yi ninu ile mi lori ise mi se idaju e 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 se idaju Jesu Oluwa wa e so fun Olorun bayi Olorun wa yi igba mi pada si rere Olorun wa yi igba mi pada si rere Ra igba mi pada si rere in my life Ra pada si rere in my life to good Olorun ra igba mi pada si rere aye mi pada gbogbo nkun to ba je iso re so fun Olorun pe ko ra pada everything that is yours tell God to redeem it so fun Olorun nisisin pe ko ra ogo re ko ra oko re omo re adura eni to da aye atorun ra igba mi pada si rere ra aye mi pada si rere la awon omo mi ra ile mi ra yara ise mi ra oko mi pada si rere Oluwa ra wa pada si rere every good thing that belongs to me that has been taken or that has been stolen Father redeem it back to me redeem it back for me Olorun ra wa pada Olorun ra wa pada ra ogo wa pada eje Jesu ra mi wa pada eje Jesu ra pada eje Jesu Oluwa wa ba adura meji to ku iso fun Olorun gbogbo eni bi tin be ninu aye mi Oluwa mu won kuro eni bi aye eyan ma nfi eyan fogun ni bo ti wo ki wo mo Olorun to ti eni bi ba ti wa ni agbegbe abi ajika re yo mo fi o fun ibi yo mo fi o fogun na ni Any be a year, any candy lolly, Joe. It can be anybody. So for a lot of any be a year, me to call at your own poor, the old one who poor family. Because that is a bad guess, surely, to offer your talo or none. As much as you have worked with Jesus, he eventually leads him to the enemy. Mobago, any bi aye mi the evil person of my life ti o je ko go mi fara that you don't allow my glory to shine don't get case le pon mi ni oju that is allowing the devil to torment any bi aye mi the evil person of my life ton so won ikoko ton se ninu aye mi temi gan o si mo that is being something in secrecy of my life that means that I don't Ọjọ́ kan l'Ọlọ́run fi ran kan mi. One day God showed me a vision. Angẹ́lì yẹn wá ó fẹ́ gbé mi ga. One time angel came to come and lift me up. Ó wá ń gbé mi lọ sókè báyìí. He was lifting me up. Èmi ló ń gbé lọ sókè o. He was lifting me up. Èèyàn kan wá wà lẹ́gbẹ̀ẹ́ mi, wọn ò gbé òun ṣùgbọ́n bó ṣe ń gbé mi sókè yẹn, wọ́n jọ ń gbé wa papọ̀ ni. There was somebody beside me, they did not lift me, but as they are lifting me, they are lifting me up. Angẹ́lì yẹn wá sọ fún mi pé òun ó sọ wá kalẹ̀ ní ìsinsìnyí. Mo ní kí ló dé? Ó ní nítorí ẹni yìí ni. Mo bá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Ẹni bí ayé rẹ lè jẹ́ bí iṣẹ́ ló wà. Ẹ
ẹni bí ayé rẹ lè jẹ́ nínú ilé ẹ ló wà. Ẹni bí ayé rẹ lè jẹ́ nínú ẹbí rẹ ló wà. Àwọn tó ń fò títọ́ bá lò tí wọn ò fò títọ́ bá olù ẹni bí ni wọ́n. Àwọn tó fẹ́ ire wọn tí wọn ò fẹ́ ire ti ẹni bí ni wọ́n. Àwọn tí wọ́n ń ṣe tí wọ́n mọ̀ pé kò tọ́ sí ayé ẹ ò gbọ́dọ̀ mọ̀ wọn ò ní sọ fún ọ ṣùgbọ́n wọ́n máa ṣe ní ìkọ̀kọ̀ yóò sì máa dí ògo ti ẹ lọ́wọ́ ẹni bí ni wọ́n. Bíbélì pé ẹ̀yìn ìkùlé lọ́ta wà inú ilé la ṣe ní ń gbé. That your enemies are within you. Inú ilé la ṣe ní ń gbé. Tí ogun inú ilé ò bá ti jà àyàn ogun ta ò lè rí èèyàn mú kíákíá o. Sọ fún Ọlọ́run o. Mú ẹni bí ayé mi kúrò. Tí ò bá ti ní ronú pa ìwàdà. Ẹni tó wù kó jẹ́ Olódùmarè. Mú ẹni bí ayé mi kúrò. Olúwa fi ẹni rọ́pò fún mi. Olúwa fi ẹni rọ́pò fún mi. Ó yá àdúrà ní orúkọ Jésù. Ọlọ́run mú ẹni bí ayé mi kúrò fún ẹni rọ́pò fún mi. Anyone that is painting me black. Anyone that devil is using in my life, Father, remove them or cast them out of my life in the name of Jesus. Ole jori, ole jebi, ole jeni keni ninu aye mi to jeni bijesu lo. Ida tunda mi duo tunde mi lono tunpo mi lono olu amu kuro. Lati oru olu amu kuro olu afeni de rokpo. Olu amu kuro olu afeni de rokpo. Olu amu kuro any time ti mi lati bate mi ke. Ẹni tá àyàn tì mí láti dojú ayé mi délẹ̀. Ẹni tá àyàn tì mí láti fi mí fún èṣù fi mí fún ogun. Olúwo! Mú kúrò. Fi ẹni re rọ́pò. Jésù Olúwa wa. Gbẹ̀yọ kan tó kù yìí. Sọ fún Ọlọ́run. Ọlọ́run mi o. Jẹ́ kí n rí ọ ní ayé mi. Jẹ́ kí ìmọ̀lẹ̀ rẹ mọ́ mi. Jẹ́ kí oore gbogbo tí wọ́n fi fún mi jẹ́ kó tọ̀ mí wà. Ó ṣe mí láàánú pé àríra wa lójúkorojú. Ó ṣe mí láàánú pé kì í ṣe inú ibì kan náà la wà tá a ti jọ ń gbàdúrà yìí. Ìbá ní agbára jù báyìí lọ. Ṣùgbọ́n kò sí tá a lè ṣe ju ìta ṣe náà lọ lásìkò yìí. Ẹni tó ń gbẹnu mi sọ̀rọ̀ yẹn gan kò sí nílùú tí mo wà ìlú mi ló wà ṣùgbọ́n sakitiyan láti lè ṣe. Gbogbo ìyànjú là ń gbà pé ká lè ṣe ń tọ́lọ́ ran wa. So ìbádá kẹ́ ẹ mọ́gàn wá ìbádá kẹ́ ẹ gbà wá níyànjú ìbádá kẹ́ ẹ dúró tì wá kó fi lè dá sí ni. Ọlọ́run yóò ran ẹ̀yin náà lọ́wọ́. Sọ fún Ọlọ́run sẹ́. Jésù wọnú ayé mi wá. Tiwọ́ tí orí àti agbára rẹ̀. Tiwọ́ tí orí àti ogun rẹ. Kí ayé mi kún fún orí rẹ. Jésù wọnú ayé mi wá àdúrà. Father, in the name of Jesus, Jesus, come into my life with your goodness and mercy, with your blessing, with your strength, with your glory. Jesus, come into my life in the name of Jesus today. Come with all kind of blessing that has been ordained to be mine. Father, come in the name of Jesus with your power, with your glory. Oluwa wonu aye mi wa ti wo ti ore ati ogun ati ola ati agbara re.
won aye mi wa ki aye mi ku fun ore ka aye mi le ni tuma wo inu aye mi wa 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 jesus so kale wa oluwa wo inu aye mi wa ki imole agbara mo mi ki imole ododo mo mi ki imole isegun mo mi ki imole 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 ibukun mo mi wo inu aye mi wa ni olore ti mi ni alaanu ti mi ni wo fun are wa duo ti mi mu ibi kuro lagbegbe mi gbogbo nti oro mi lowo oluwa mu kuro olorun loruko jesu wa ran mi lowo olorun wa gba sakoso wo inu aye mi wa wo inu aye mi wa wo inu aye mi wa gbogbo nto lodi si oluwa se daju e gbogbo nku nto gbimo po nitori temi loruko jesu ti won lodi si aye mi ti won lodi si asilori oluwa se daju e gbogbo nto doju ibi ko mi oluwa se daju e gbogbo nti pon mi loju oluwa se daju e gbogbo eni to wa ni kokoko ti won dide ibi si mi olorun se dajo won iwo lo mo dajo to ye won olorun fi dajo gba mi lowo won olorun fi dajo gba mi lowo won olorun fi dajo gba mi lowo won wo inu aye mi wa wo inu aye mi wa wo inu aye mi wa olorun gba ipin mi fun mi loni olorun ja emi gan gba deliver me in the name of Jesus and free me from any bondage today in the name of Jesus. Father, deliver my goods and my blessings in the name of Jesus. Everything that belongs to me, let it be delivered unto me in the name of Jesus. Oluwa ja mi gba. Oluwa fi agbara re an. Oluwa gba ire mi fun mi. Jesus, Oluwa wa. Mo fe ko gbo wole ori e, mo fe gbadura fun o boyo o se aisan. I want you to put your hand on your head. Whether you are sick, whether you are having anything, put your hand on your head. I want to pray for you now. Move back, draft, finish it down. I want to pray for your creation. Move back, really, I go. I want to pray now. All on to down, room, are you? All on to Nipo Bara. All on when let that off your wall in my dining. Olorun tin gbori ite sogo eni to ni gbogbo agbara eni to da awon alagbara eni ti oro re nbe ni ibi gbogbo ti o da gbogbo eni ti iye wa ninu oro re ti agbara wa ninu oro re iwo nikan ni olorun leyin re oluwa ko se elomiran ni oruko Jesu Kristi mo pe o wa loni loruko Jesu oluwa sokale wa mo ran sinu aye awon wonyi loruko Jesu oluwa koja lo sibe mo ran emi re jade lo sinu iseda awon aye won ise won ile emi oluwa o ya koja lo sibe mo fi ogun bu mo fi esu bu mo fi otabu mo fi kubu ni oruko Jesu oluwa fi bu gbogbo ogun gbogbo esu alade aye to du ninu iseda awon yin ati ko wi pe temple olorun ni awa ise oni bi enikeni ba mo lati ba temple je olorun yo parun ni bibe ni pe aso disi Christ tin gbe ninu emi wa ninu okan wa ni aya wa olutoko ni ki olorun o geraga si ododo olorun ati si oluwa ti ka oni ipada bo ni koni de bi o ba kokko si iyapa ni tori olorun lo fi emi mu pa so disi Kristi gbogbo imi si okunkun imi si esu to si si aisa ti ponju ati aye ti ojo mo olorun ti ojo beru olorun to mu o ma si olorun tun ma so ogun to mu o tun ni emi emere to tun ni emi emere emi aje abe mi kan tin pon oloju to da ise eru da aye eru toji o ya gan ti ojo loko ti ojo laya e to ni orilede re lara to ni wo na lara e to tun o da yato si tolorun fi o da e to ti gba ire lowo e mo doju ja ko won loni loruko olu olorun awon omogun ako pe mo to wa loruko olu olorun awon omogun mo wa ni oruko baba mi mo fi o bulu ni wa lai kola filistini mo fi o bulu ni wo isu igi na ta ti yoru na ti ko jona mo mo fi o bulu ni wo satani ejo lai lai dragon ni ta ti fi di fo ni ori aladi aye ta ti se dajo iwo orisa ta ti paru bi beli pe ti ala pa orisa olede mu mo fi yin bulu ni eyin egun idile eyin egun aye mo fi o bu iwo egun ofin mo fi o bu agbara ijoba ibi ti be lori lede aye eyin ami ati agbara oloselu ika eyin olowo aye olowo ilu olowo ani eyin olorun aye ta lo ogun ologo ta lo ami alami mo fi yin ran loni mo fi yin bu ako wi pe koriko ni ye ogbe itan ni ye oreda erara ni koriko ogun re ni itan bi be ni pe gba ti orun mu to nti mo wo gbe koriko igba ti orun mu to nti mo wo gbe itan da oni gba ti emi oluwa fe lo gbe da
ebeni fani ti mele da re ja bi ba ni pe ti o ta ba du ni e kan soso ni waju wa bi ba ni kangele lu wa yo ma le pa won ni yo le pa won o sa ni igba meje ngba ti o ta de bi ki ko mi emi olua yo gbe opa gun soke mo gbe opa gun oluwa soke loni si o gbo aye eni kokan to gbo mi loni aisan ni iku ni o corona ni esu ni aye ni ijoba orilede ni olori ilu ni oba aye ni o so ni aje ni emere ni eni to wu ko je ni aye akoko lo nbenu temple mo re ki gbo aye ki o pa oro ni bibe ni wi pe o fun loruko to bori gbogbo pe loruko Jesu ko gbe kun ni yo gole eyan ma je jo gba mi bo e o ki ese ti mo pa ni ase fun aya yo pa eyan ma Jesu e o fi beru ko jade ni ko lo fi yi mo fi o bu loni tori akoko esibu ni tani to fi wa bu ifire ni tani to fi wa re eni to bu fun wa ni kan lo bu ko fi mo fi o bu loni o gba aye awon eyan wo yi mo fi aiso bu mo fi ko bu bu mo fi esu bu mo fi o bu akoko oluwa ba wi wo satani oluwa tun lo Jerusalem fe ba wi ako wi pe o ti pa iba wi pe omi okun awon mi odo han ari pele saye de pase re mo fi to lodi si aye ni bu loni loruko Jesu ko de ni fi bu loruko Jesu ko de ni fi re akoko aye olo to ti fe ku fe akoko forun se to pa isa bu ti se ako wi pe ki esi o ki esi ani egbe ni fun aye itori ohun ko se wo aye nitori na aye ohun ti nja yin logun loruko Jesu ko sebe ogun ile baba ogun ile iya ko sebe ogun ori ise aye ogun lo bi yin ko sebe gbogbo ti nsa ko so yin ato si ododo olorun gbogbo alagbara aye ohun se lu aye ti pa ni to ga ilu lole ti won si gba akoso oludari mo fi ni bu loni akoko osubu awa la wa dide ita ise oni bo lorun keje opa awon eyan buruko ni ba lepin olododo ko lu baba fowo re ku ese ni oruko Jesu o le eyan buburu won oni dide do la gba awon olododo ni oruko Jesu gbogbo agbara aye ako wi pe o nja tuwa ki se nipa ti ara sugbon ni agbara ninu oluwa lati wo ibi kika pale mo wo ibi kika aye o npale to n di ododo lowo mo wo ibi kika isu ibi kika orisa ibi kika okun pale ni oruko na Jesu Kristi gbogbo ijọba aye to n sise ibi esu bulula ogun ile yi ko se ogun aye yi ko se edi ominira e lo gba ipin o ni ki esi lati lawon loju kuro lokunkun si imole ati lati gba won lo agbara sale si ti olorun lati gba ogun pelu awon ti a so ni mo nipa igbagbo ninu mi mo wa ipe ireri fun oloni mo gba ire e fun oloni gbogbo ara ti won ti gba lowo e ola re ise re oko re aya re alaafia re ile re oko re o igbega re ti won ti gba lowo e omo e ti won ti gba aya e ti won ti gba oko e ti won ti gba ile e ti won ti gba mo gba pada loni loruko Jesu Kristi tori ako wi pe e fi fun oluwa eyan malagbara e fi ola ati oko fun oluwa tori oluwa lo ni o lo mo ye kuro ni bere lowo mi bi be bi pe o ti baba mi fun mi yo to mi wa emi ki yo tanu ile ati ami yo ma to wa leyin loni akoko de igbekun ni igbekun gbe bu fun ni fun ase pe awon eyan mi ni oruko Jesu mo de igbekun ni orun mo de ni aye mo de ni ibi gbogbo mo gba ipe yin fun yin mo gba ayo yin fun yin mo gba ogo yin fun yin loruko Jesu e gba ire yin mo pari ase keke ire yin ninu ogogo ma bo wa emi oluwa ko lo ko wa ogun olorun ko lo ko wa e gba ayo yin e gba ogo yin e gba alaafia yin loruko Jesu mi ayo I pray in the name of Jesus and I am here to come against to attack the power that is attacking you to rebuke the power that is attacking you every week every or evil power that is tormenting or attacking you that has stolen away from you I rebuke them in the name of Jesus it is written that the kind of this world has been judged it is written that at its rebuke he dried the sea in the name of Jesus I rebuke your problem I rebuke the agent of your problem I rebuke the power behind your issues in the name of Jesus I set you free by the blood of Jesus and I declare your goodness and your goods and your blessing. Every good thing that God has ordained to be yours, I declare them to come to you, to locate you in the name of Jesus. Every evil kingdom in your world has already been destroyed. Every evil throne in your world has already been destroyed. Every seat of darkness in your world has already been consumed in the name of Jesus. All the wicked one in all our nation that is already on top there. That are tormenting Africa, tormenting the whole world. I rebuke you. I attack you in the name of Jesus. My God will fight against you. Only the Spirit of the Lord will raise up his standard against you so that my people will be free.
It is well with you, people. May the power and the blessing of God abide with you. It is well with you. So shall it be. And the omo, and that dara, and my daishemo, and our celery, and bony form. Jesu, Oluwawa, Ami, Lord God, Jesu. Amugbe Olorun ga tori oni Olorun o. Mo dupe fun ore ati anu re, mo dupe fun to ti se. Mo dupe nitori oni Olorun. Mo dupe pe Olorun ninu ise iranse. Mo dupe pe Olorun sise agbara. Gbogbo gba ti mo n gbadura e mo ri owo Olorun to mark e. Mo si ri ogun Olorun to wa se aye wa sise. Ohun kon to ba ni ni eri, jo je ka gbo. Olorun yo mu wa tesiwaju. Ileri ife yo se bi mo so saaju. We are still trying to make things happen. It's not that being easy, and the devil is at work as well. But we keep on trying, and we keep on, you know, struggling. We believe that it will surely be perfected. God will empower us and help us more. So if there is any advice that you have for us, you may let us know. May God be with you and abide with you. God has visited you, and you will see a new change in your life. A new transformation. You will see the blessing of God. Every good thing that has been taken away or be hidden from your life shall surely be coming to you. It will be materialized. It you shall see and you shall have it. God will deliver you. Irore etolo ni Olorun so be fun mi. Olorun lohun ti mo irore kuro loni. Aisan to nfarura yin Olorun lohun ti gasin. Eni ko sani to ngbo mi ti o ku. Bi corona se wule ko buru joko ni le pa oloruko Jesu. O bori egun, o bori aisan. Olorun se dajo ani lare Olorun lo so be fun mi mo ri pe won gba pipe bukun kan lowo enikan sin won gba lowo ota re is a tap water as I can see and the water was gushing out from that tap water but it was in a wrong hand but God is taking it back and set it to your direction your blessing will start now your blessing will be coming now God has come to deliver you and set you free it shall be well with you I want to thank everyone that joined me Even my people that are working in the offices, people that are helping me to make it happen. I want to thank everyone, the audience, friends, and the people that are working in the office to make this done. I really want to appreciate and I pray that God will enrich you, empower you, and your life shall never remain the same in the name of Jesus. God be with you. God bless you in the name of Jesus. See you next time. Bye-bye.